ìjà sí kò ń ṣara wa ló yẹ ká bá jà. Ẹ̀dẹ̀ bá ń sọ fáwọn èèyàn wa tí wọ́n ń bá ara wọn jà tó ti fẹ́ para wọn tán. Àwọn èèyàn ti gbógun wá bá wa, ogun ti wọlé wá bá wa, ó ti ká wa mọ́lé, a tún wá ń léra wa kúrò nílùú. Inú àwọn Fúlàní àtẹ̀wá máa dùn pé báwọn sọ láwọn ọmọ Yorùbá ní gbogbo tó ń bẹ nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjà tó jẹ́ ká máa jà ni pé àwọn Fúlàní, àwọn dáràndáràn, àwọn tí wọn ò fi jẹ́ kí aráyé gbé, àwọn ló yẹ ká kọjú ìjà sí. Kò ń ṣọmọ Yorùbá sọmọ Yorùbá ló yẹ kó máa bára wọn jà. Ó ti rẹ̀ mí níbi tí mo jókòó sí, but ibi tí mo lie down sí, a tún gbọ́dọ̀ jáde náà ni ká sọ̀rọ̀ gbìyànjú fáwọn èèyàn wa tó ń bẹ ní state Ọ̀ṣun state. Ẹ̀ ń jà nítorí ilẹ̀ bá ti ṣe gbọ́. Pẹ̀lú gbogbo tó ń bẹ nílẹ̀, ṣó yẹ kí Fúlàní máa bá, àbí ṣó yẹ kí Yorùbá àti Yorùbá máa bára wọn jà? A rí Fúlàní bá jà. Olúwa ti jáde lọ látàárọ̀ báyìí nísìn. Ìyàwó mi gan tẹ̀ mọ̀ kí mo tún máa ṣe program tí ó ń bi mí lẹ́ẹ̀kan pé ṣé mo fi ṣe program. Inú ti rẹ̀ mí jàre wò. Ẹ̀ lie down báyìí bí a ti bá rọrùn díẹ̀ sùn, bí a tó lú ẹ bá dẹ̀ wá jí, a lè ṣe program. But ojú wa kì í gbà, ara wa kì í gbà. Pẹ̀lú gbogbo tó wà nílẹ̀, kó wá jẹ́ pé a tún wá ń bá ọmọ Yorùbá sọmọ Yorùbá tó ń bára wọn jà. Láì ṣe èdì, àbí kí la máa pè yẹn báyìí? Pẹ̀lú gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ọmọ Yorùbá wa ń bára wọn jà. Ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Energy tó yẹ ká fi bá Fúlàní jà, ká fi bèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ Jagaban, ká fi tètè tẹ̀síwájú pé à ń lọ, ká lè dá dúró. Àwa ń fi energy yẹn a fi ń bára wa jà. Ẹ má bínú, washing machine yẹn ló ń dún. Mọ̀ pé àwọn ìyá wa máa faṣọ, ǹjẹ́ lè fi tèmi dá wọn dúró. So ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tó ń lọ yẹn, ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ wá solution sí ni o. Torí èmi ò mọ reason tí ọmọ Yorùbá ń bá ara wọn jà. Àwọn tó yẹ ká face wọn once and for all, ká lè bọ́ nínú làásìgbò àti wàhálà tí a wà nú ẹ̀. Machine and pressure 1 minute. Olú ẹ̀ máa sùn ní báyìí. Nígbà tó bá ń pa ọmọ Yorùbá àti ọmọ Yorùbá bá ń para wọn, tó yẹ kí Koikimedia máa sùn. Àwọn èèyàn gan ní sọ pé ṣórun ló yẹ kó máa sùn. Àbí kí wá ní n tó dé báyìí nísìn? Ní gbogbo tó wà nílẹ̀ pátápátá, ní gbogbo solution tí a gbọ́dọ̀ wá sí problem ayé wa. Ìdí tá dẹ̀ ṣe ń sọ pé ẹ jẹ́ ká tètè ṣe kíákíá ká lè múra ká exit Nàìjíríà náà rẹ̀ nìyẹn. Bọ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ wa, kò yí ọ̀pọ̀lọpọ̀. Torí tó bá yí àwọn ọ̀pọ̀lọpọ̀ ni, many people máa endorse, wá support pé kí ìran Yorùbá kó máa lọ, kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn ń bílí pé ta ṣe ń so kò yí ọ̀pọ̀lọpọ̀ bọ̀tẹ̀ mímọ̀ pé energy tí wọ́n fi ń bára wọn jà ní state yẹn ó yẹ kó fi energy yẹn ká fi béèrè fún right wa, ká béèrè fún ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká lè fi Nàìjíríà sílẹ̀. But since tí èyí tẹ́ ká fi bára wa, ká fi béèrè right wa, òun la fi ń bára wa jà, la fi ń bára wa jà ní Ọ̀ṣun state. Àbẹ́ẹ̀rí báwọn èèyàn ṣe ń sá káàkiri. Ìlú gbogbo náà láti rí fídíò yẹn tá ti post ẹ̀ sórí timeline wa látàárọ̀. Ẹ wo báwọn èèyàn ṣe ń sá bólobólobólo káàkiri. Àwọn èèyàn sá káàkiri. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn náà. Tinubu ó ti áńkọ́pù gbogbo wa. Òun ṣe tó wù ú. À ní ká béèrè fún right wa, ká sọ̀pọ́tì ọmọ Adéyẹmọ àti bàbá Akíntóyè, kólúkálukú máa lọ. Kò ṣe dandan ni pé ká wà together. A ní Nàìjíríà economy ẹ̀ ó ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí ni, kò dẹ̀ sẹ́ni tó rí solution sí. Nàìjíríà economy zero ni. So a dẹ̀ ti sọ títí pé àwọn olóṣèlú wọ́n máa ń wà behind a lot of all these problem. Wọ́n máa ń create iṣẹ́ olóṣèlú nìyẹn. Àwọn máa ń create problem ni. Àwọn máa ń create problem. Tó bá wá create problem tán, wá sá sẹ́yìn so that àwọn èèyàn ní mọ̀ pé àwọn ló wà behind ẹ̀. Whereas àwọn olóṣèlú ló wà behind ẹ̀. Tá bá wo lọ wò bọ̀ nísìn, ìlú méjì ṣe lè máa fẹ́ para wọn torí ilẹ̀. Kí ló jẹ́ kí ìlú méjì tó fẹ́ para wọn? Kí lẹ fẹ́ máa para yín fún? So I don't understand. But àwọn ò ní dákẹ́ o. A ní dákẹ́ rárá. Torí pé ìran ọmọládé ta jẹ́, Ọlọ́run dá wa dáadáa. Ọlọ́run tó dẹ̀ dá wa kò dá wa fún pé ká jìyà. Ó dá wa pé ká ṣoríire, ká ní làákàyè, ká ráyé gbé. Torí right now àráyé gbé ní Nàìjíríà. Àráyé gbé rárá. So a gbọ́dọ̀ continue láti máa sọ fáwọn èèyàn wa pé kò jẹ́ ká bára wa jà. A ní láti bára wa jà. Àwọn ọ̀tá wa, àwọn tó ń ṣe jàǹbá fún wa, àwọn tí wọ́n ń ṣe alátakò kí Yorùbá kó ní ìlọsíwájú, àwọn ló yẹ ká máa béèrè lọ́wọ́ wọn pé kí la máa ṣe fún wọn. But kò ń ṣe pé àwọn aráàlú tí a wà nínú poverty, à ń jó property ara wa, à ń bà nǹkan ara wa jẹ́. Tá bá wá bàjẹ́ tán, ibo la ti máa rówó míì láti fi ṣe. Inú àwọn olóṣèlú á máa dùn nísìn. So èmi mọ̀ tí Gọ́vnà Adeleke tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo rò pé Gọ́vnà Adeleke wọ́n náà ti ṣe curfew pé kíyàn kankan máa ń rìn láti aago 6 ìrọ̀lẹ́ títí dago 6 alẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti lè sọ pé jọba till further notice according to bí a ṣe gbọ́.
tí gọ́vnà sọ nìyẹn. So tiwa ni pé ká kọ̀ sọ fáwọn aráàlú pé ìjà tẹ́ ń jà yẹn, tẹ́ ń bára yín jà yẹn, ẹ nídìí o. Ẹ má yẹ káwọn olóṣèlú kọ instigate yín síra yín. Olórí burúkú làwọn olóṣèlú. Àwọn ọ̀fẹ́ nǹkan tó dáa. So wọ́n fẹ́ kẹ́ máa bára yín jà. Sàdé gbọ́dọ̀ make sure pé irú ọ̀ wáyé. Gbogbo àwọn tó bá di pé wọ́n fi máa instigate pé kọ́mọ Yorùbá àti ọmọ Yorùbá bára wọn jà, a gbọ́dọ̀ kọ́. A gbọ́dọ̀ sọ pé àfẹ́ election kankan mọ́. Election ṣiṣẹ́ nínú Nàìjíríà kò work, kò ní impact kankan tó ń mú fún wa. Kàkà bẹ́ẹ̀, election dá kún mọ́ problem tí a ní ni. Election dá kún mọ́ problem tí a ní. So a gbọ́dọ̀ gbìyànjú láti encourage àwọn èèyàn wa pé kó jọ́. À ń bẹ̀ wọ́n ni. Ọ̀rọ̀ bára wa jà, òun kọ́ la need nísìn. A need pé ká bára wa jà. Ká bára wa ṣe. Ká demand fún inalienable right wa. Ká sọ fáwọn politicians. Bí táwọn ìkìlẹ̀ báyìí torí Ọlọ́run. Lágo 10. Ká sọ fáwọn olóṣèlú wa pé náà, èyí tẹ́ ń ṣe yìí kò bójúmu rárá. Èyí tẹ́ ń ṣe yìí, àwọn ọmọ Yorùbá ò fẹ́. Ẹ fìyà jẹ wá, ẹ ní wá lára. Ìyẹn lèmi fi pé ẹ ká máa kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ ní ṣé Ìlúbò àti kí ni the other state yẹn, I mean the other town. À ń bára yín jà. Ẹ ń para yín. Wọ́n ní èèyàn bíi 20 ti kú. Ṣáwọn èèyàn ò gbọ́ pé Fúlàní pààyàn ni? Gbogbo àwọn agbára tẹ níyẹn. Why are you doing gbogbo for? What happened? Me? Yeah, ó tún bí mi. When? No. What do you want? Nothing. Okay. Just saying good night. Oh, okay. I love you. Good night. Good night. Sweet dream. You had fun today? Yeah. Okay. Tomorrow is another day. Share the money. Bára wa jà. Ẹ ń para yín. Ẹ ń para yín níbi tí kò sí medical. Kò sẹ́ni good medical tó ń ṣiṣẹ́. Kí àwọn Koikimedia team. Ní good medical. Tẹ bá wá gúnra yín, tẹ para yín nísìn. Tá bá gbé yín dé hospital, ta ló máa treat yín? Ṣé ìlú tó ní hospital táwa ń sọ pé kò sí hospital níbẹ̀? Healthcare kò ṣiṣẹ́. So kí lẹ wá fẹ́ máa para yín fún? Mẹ́ bá para yín nísìn. Ta ló máa sin yín? Gbogbo state ló ní ilẹ̀ tó pọ̀. A ṣe lè máa fẹ́ wá para wa nítorí àwọn ilẹ̀ kan tí kìíní kan. Adẹ̀ láwọn ọba láwọn state yẹn. Ó náà pé Adeleke tí àti náà máa pè wọ́n lọ́la. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí ara tá à ń sọ. Gbogbo kìíní náà ó sì boil back to problem táwọn òyìnbó dá sílẹ̀. Because wọ́n make sure pé wọ́n create a problem. Problem yẹn dẹ̀ la ṣe ń face báyìí títí di wákàtí. Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. We are still facing the problem. Problem yẹn ò dẹ̀ lè tán láíláí. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ. The more we remain in this jungle, olúkálùkù máa fẹ́ máa jẹra wọn lẹ́sẹ̀ ni. Bí ṣe lie down nísìn. Mo like ẹ má bínú pé ẹni lè rí ojú mi lálẹ́. Náà ra fẹ̀gbẹ́ lélẹ̀ báyìí ni. So mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí o. Àbí kí lẹ́yìn rí sọ̀rọ̀ tó wà ń bẹ̀. Gbogbo àná ṣàlà ti gbọ́ bó ṣe ń lọ ní Ìlúbò. I think so. Ẹ lọ wo state yẹn. I think Ìlúbò náà ni. Ẹ lọ sórí page wa kí n lọ mú. Àbí kí ni gbogbo pálapàla yìí? Fúlàní ń pààyàn. Ẹ̀yin ní àwọn agbára yẹn lọ́wọ́. Ẹ wá fi ń bára yín jà.
agbára yín wà lọ́wọ́ yín, ẹ jẹ́ ká fi kọjú àwọn olóṣèlú tó ń disturb gbogbo ayé gbogbo wa. Lágbára o. Òun lélẹ̀. Adeleke imposes 6 p.m. to 6 a.m. curfew on Ifon and Ilobu crisis and order 24-hour security patrol. Ìyẹn gómìnà Adeleke. Osun State Governor Ademola Adeleke has extended the curfew in the crisis-hit communities of Ifon and Ilobu látago 6 títí dago 6 àárọ̀ nígbà tí wọ́n máa kí àsùbà, following a resurgency of violence between the warring groups. Wọ́n níyàn bí 20 ti kú báyìí. Gbogbo ranting orí social media wọn lè ran politician, kò mà sí ètò kan Tinubu àtàwọn olóṣèlú ranting kẹ. Lockdown wà ní London nísìn, protest wà ní Istanbul. Àwọn kan tó lè ran gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Àìmọye owó tó ti rún látàárọ̀ nísìn. Heathrow báyìí nísìn, ó dà pé ó ní flight máa bẹ̀rẹ̀ látàálẹ̀ nísìn, mo mọ̀ bí a flight ti gbéra. The decision was announced today láti kọ́bù ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti ti lè dá peace sí gbogbo agbègbè yẹn tó ń pè ní Ifon àti Ilobu. In a statement látọ̀dọ̀ Commissioner for Information àti Public Enlightenment Olúọmọ Kọlápọ̀ Alimi, lára àwọn tó fẹ́ kí Yorùbá dá dúró náà nìyẹn. Gbogbo ọ̀nà lọ fẹ́ wà lábẹ́ Nàìjíríà kan máa ṣe commissioner ẹ̀rọ. Wọ́n ní ìjọba Adeleke express dissatisfaction with the fresh violence. Àbẹ́rẹ́ àwọn èèyàn bọ́ ṣe ń sá káàkiri. Ọlọ́run. Èèyàn mélòó ló ti rí àwọn fídíò yẹn? Èèyàn kan wá sọ fún mi pé kò sógun ní Nàìjíríà. Èèyàn kan wá ní ogun ìtìdè. Tógun bá tún máa dé ńkọ́? Mo wá wí tán, mo ní Ọ̀ṣun is on fire. Èèyàn kan ní ìlú Bò nìkan ló ti ń ṣẹlẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo state nìyẹn ló ti affect. Tí community méjì bá ti jà, tó di pé àwọn èèyàn ti ń sá kúrò nínú community yẹn, ogun ti wà nínú state yẹn nìyẹn. Lọ́tẹ̀mọ̀ àwọn èèyàn wa, shut up, Ọ̀ṣun state is safe. Mo ní mo ti gbọ́. Ọ̀ṣun state bá save àmọ́ náà. Ọ̀ṣun state ò save lọ́wọ́ ìnà. Community méjì ń bára wọn jà. Àwọn èèyàn ti ń kẹ́rù kúrò nínú community yẹn. Ẹ wá sọ pé state yẹn wà safe. Ẹnu ẹni gbogbo àjọ wà yìí. Èmi kàn mọ̀ pé dúdùn lọ́sàn máa so. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Dúdùn lọ́sàn máa so ni. Mo kí bàbá wa Alana, bàbá dáadáa Professor Akitoye, bàbá lálùbáríkà, bàbá tó rí àná tó rí èní, tó wọ̀ pé wàhálà wà. Àkí bàbá yẹn dáadáa. Ẹ jẹ́ ká lọ gbọ́ 10 o'clock news, ká gbọ́ update tó ń lọ lórí ti crisis ti London pẹ̀lú lockdown. Tí o mọ̀ pé lockdown náà ń bọ̀ níjọ́ kan nínú jungle yẹn. BBC News ni mo fẹ́ wò. Watch BBC iPlayer. BBC News la fẹ́ gbọ́. On a Japanese airport runway, disaster strikes. Really not fair. My mind went blank. Smoke started to fill the cabin. Lẹ́kọ̀ọ́kọ́ la fẹ́ wò jàre. Mo fẹ́ gbọ́ BBC News ní kíní kàn mí pẹ̀lú ilé tó ń sọ yẹn. Fún mi ní BBC News. Ká lọ gbọ́ update ibi tí watch from the start. With Rita Chakrabarti at Heathrow and Laxmi Gopal in Broadcasting House. BBC nísìnyí kò ń ṣọ̀fẹ́. Ó yẹ jájọ gbọ́ news. Tonight at 10, a day of chaos here at Heathrow after a fire halts all operations at Europe's busiest airport.
This evening, a slow return to normality, but there's a huge backlog of planes. The government says it'll temporarily allow night flights. A fire at an electricity substation caused a massive power failure and a day of enormous frustration for tens of thousands of passengers. Everyone's a bit tired, everyone's a bit cranky, there was no guidance as to where to go. We awoke to a picture on our phone of the plane doing a U-turn. Heathrow says it hopes to be fully operational tomorrow, but there are many questions about how the country's most important airport could be paralysed in this way. In táwọn ará jungle wọn fẹ́ gbọ́ nìyẹn, wọn fẹ́ ká question àwọn olóṣèlú wọn. Tó bá ti bẹ̀rẹ̀ sí question wọn, ó ti di ọ̀tá aráàlú. Irú àwa báyìí nísìnyí tá máa ń fẹ́ question ni àwọn olóṣèlú yín. Bọ̀ iṣẹ́ journalist ni láti máa question. Double agent died. Changed the course of the Cold War, who's died at the age of 86. Here is Lewis Skelly trying to get in behind. He's done just that. England nísìnyí máa play, Scotland máa play, Wales máa play, Northern Ireland máa play, and gbogbo wọn dẹ̀ ló ń pè ní United Kingdom. Ìlú mẹ́rin ló máa represent UK. Whereas ní Nàìjíríà, ìlú bíi 5 ló wà nínú ẹ̀. Wọ́n wá ṣa gbogbo wa together. Àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo wa la máa gbọ́n tó bá yá. Gbogbo wa la máa gbọ́n. Good evening from Heathrow Airport, which is normally one of the busiest in the world, but which today has been eerily silent, with barely any planes landing or taking off. And gbogbo àwọn plane yẹn kẹ̀rẹ̀ every 45 seconds ní alẹ́ nísìnyí wọ́n ṣe resume díẹ̀díẹ̀. Some flights have resumed this evening, and Heathrow says that there'll be a full operation tomorrow. The government says it's temporarily lifting restrictions on overnight flights, but the day has been chaotic, with around 200,000 passengers across the world having their journeys affected and 1,300 flights. Tí lockdown máa ń ṣe nìyẹn. Ìwọ tó ní kò ní sí lockdown tó bá ti dé kó ná rẹ lẹ́gbàá. Initial assessment is that it isn't suspicious, but their inquiry is still in its early stages. Daniel Sanford has the first of our Tó bá jẹ́ Nàìjíríà nísìnyí, wọ́n ti allocate billions of naira for inquiries yẹn. Ìlú òfò, 419 country. After a dreadful day, a diverted plane being flown back home before the first few flights started to take off. The chaos began just after 11 last night with an oil-fueled inferno. It was one of the main electricity substations that power Heathrow, the world's 5th busiest airport and a key part of the UK's critical national infrastructure. Ṣùgbọ́n number 5 ní Heathrow airport yẹn jẹ́. Ǹjẹ́ wọ́n ronú pé báwo ni ilẹ̀ Yorùbá ṣe lè bìtẹ̀? Kí ilẹ̀ Yorùbá jẹ́ number 4, kí Heathrow máa jẹ́ number 5. That means pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn la máa wá sílẹ̀ Yorùbá. Wọ́n máa ṣe business, wọ́n máa ṣe this, wọ́n máa ṣe that. But ẹ̀yin ò fẹ́ yẹn. High voltage equipment and the nature of the oil fueled fire. It's all dark here, mate. The effect on Heathrow, a catastrophic failure of the electricity supply. 2 terminals had no power at all for hours. All the airport systems had to be restarted once an alternate supply had been connected. Heathrow grounded all planes and cancelled all incoming flights. Some lucky passengers were diverted to other UK airports, but most were left stranded. Tori Donzello was flying back from America for her father's funeral. Ṣùgbọ́n àwọn tí wọ́n ráyé gbé nìyẹn. Tàwọn tó ní passport tó dáa, flying back from America. Ìwọ tó fẹ́ lọ America nísìnyí, wàá máa wá visa káàkiri. Tó bá yẹ pé Nàìjíríà jẹ́ country tó dáa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ, ṣé kò jẹ́ kí passport ẹ kó gbé ẹ dé America, kó kọ̀ ra ticket, kó lọ ṣọlidé níbẹ̀ kó padà. Runways, but although the fire had stopped all flights at Heathrow for 18 hours, the chief executive insisted the contingency plans had worked. This has been a major incident. I mean, short of anybody getting hurt, this is as big as it gets for our airport. And we are actually coming back quite fast, I would say, when you consider... So, they are coming back very faster
ṣé Nàìjíríà lè come out of recession? Ṣé Nàìjíríà lè come out of Fulani terrorist? Ṣé Tinubu tó rí economy ṣe? Tinubu tó rí security ṣe? Tinubu tó fún yín lóúnjẹ? Tinubu tó ń fìyà jẹ gbogbo yín? The most terrible president we've ever witnessed in the jungle. Not treating it as suspicious and say there's no sign of foul play by a hostile state like Russia or a terrorist ṣẹgbọ́ group. wọ́n ti ń bẹ̀rù pé ṣé kò ń ṣe pé Russia àbí terrorist yẹn làwọn á fi ń ṣe ẹlẹ́lẹ́yà tí ìlú méjì ń bára wọn jà. Ìlú tó yẹ kó wà together, kó join together, ká bá terrorist jà. The most important infrastructure UK òun ló ní problem. Wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ lé lórí láti alẹ́ àná náà ni, kò sórun lójú wọn. Gbogbo ilé tí wọ́n ló wà affected 16,000 ní iná tó shut down. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, the last 5,000 ilé tó níná, iná ti padà sínú ilé yẹn. Ó wá ní kí àwa kúrò níbi tí iná wà, ká máa bọ̀ nínú òkùnkùn, kájọ máa gbé nínú òkùnkùn àbí à ń bọ̀. On the electrical equipment at the substation, Daniel Sandford, BBC News. So tonight, a handful of flights have started, but how long until normal service resumes? Well, our transport correspondent Sean Dilley is with me. It's been a terrible day for passengers, Sean. Yes. What's the picture now? Well, chaos doesn't seem quite the strong enough term, does it? The picture now, as you've seen behind you, Rita, there have been planes taking off, not all of them with passengers. 8:58, the first passenger service to Saudi Arabia had taken off. Many of the flights... Ẹgbọ́, ìtàn lọ Saudi Arabia láti London. Nightmare for airport managers and indeed passengers is that flights are in the wrong place. Aircraft are not where they're supposed to be to take off. So if you picture a... And now, ṣorí tán tàrà sọ́nbẹ̀ yẹn ni pé plane tó yẹ kó gbé àwọn èèyàn kò sí níbẹ̀, wọ́n gbọ́dọ̀ readjust ẹ̀. Ṣé a lè readjust zoo? No, jungle. So possible kí Tinubu readjust Nigeria káwọn Fúlàní dé kó dàrú? But here's the advice. Tomorrow, before you set off to Heathrow or indeed any airport, it's good advice anyway, right, is check with your airline to see that you should proceed to the airport. Because plane tó fẹ́ gbé ẹni tó ń lọ America, plane yẹn wà ní Gatwick. So wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ dá plane yẹn padà wá sí Heathrow. Ìwọ tó wá ní ń bọ̀ wá tó fẹ́ board yẹn, wà wá lọ check information. Ìdí tá ṣe ń pariwo Yorùbá Nation lójoojúmọ́ ni pé information máa jáde nínú program tá à ń ṣe. Bàbá Koiki ń bọ́dá bá ṣe dé, iṣẹ́ ṣì ń lọ náà ni. Nígbà tí information mi bá dé, àá fún yín. But gbogbo yín fẹ́ mọ information. Ẹ fẹ́ lọ bàbá kí tó yè lọ fún kó fún yín information tí kò tí jẹ́ kó fún wa. Tásìkò bá tó information lẹ́yìn máa dúró dè. Ẹ máa tẹ́tí, ẹ máa lọ gbọ́ program, ẹ máa ṣe information ti jáde, kò tí jáde, ó dá tó bá ti jáde fún night vigil. Ṣé wọ́n ti declare? Àìtí declare. Àwítọ̀yàn kan náà òun àwọn ti declare. Ẹ̀gbọ́n táwọn passenger náà sọ. From dawn, people still arrived at Heathrow, only to find it dark and deserted. Hundreds of flights due to arrive. Ẹlòmíì ò experience dúdú bẹ́ẹ̀ rí pé nǹkan dark. I've made peace with it. Sometimes things just don't go your way, and today was just one of those events. Many flights have been diverted to any airport in Europe with space. Here, passengers flying to London from Cape Town instead found themselves disembarking in Barcelona. Shai Ravindra filmed the queue while awaiting information. Everyone's a bit tired, everyone's a bit cranky, there's no guidance as to where to go to get back to the easy hotel. Ìjàgbara péyàn ń béèrè fún right ẹ̀. Wọ́n fún yàn, kò sẹ́ni kankan tó fẹ́ fún yín ní right yín. Ẹ̀yin lẹ máa wá fight fún. Báwo nìyàn dẹ̀ ṣe ń fight fún? Òun náà là ń ṣe lọ yìí. Ìyẹn á máa ṣe ní bó ṣe lọ, bó ṣe tọ́, bó ṣe yẹ. Kìíní ti da system yẹn rú. Ẹ má bẹ̀rẹ̀, ó ti padà láì nísìn. So, kò wá sí nǹkankan tí kò possible. Tó bá sọ fẹ́yàn pé Heathrow ó máa shut down lẹ́ni Friday, èèyàn á dispute ẹ̀. A ti sọ̀rọ̀ lórí yẹn láàárọ̀, àgbọ̀dọ̀ tó padà sórí yẹn.
a kò ń gbọ́ latest update nísìn láti BBC News. Now on how the emergency unfolded. Europe's busiest airport being taken out of action sparked a big global impact. But let's zone in on where and when this all started. Global This is the impact. Northside electrical substation, which powers Heathrow Airport, about 1.5 miles away. This is moments after the fire starts. We verified that this video was filmed at 11:36 last night. Locals say that minutes later, there is a second blast. And then come tweets about the power being out, including from someone staying at a hotel next to the airport. London's Metropolitan Police declares a major incident, and straight after, this is now 1:44 in the morning, a message is sent out to all pilots that Heathrow has been shut. It's because of a major incident affecting the power supply. At this moment, 120 flights are in the air, heading for Heathrow. Less than an hour later, the airport tweets that it will be closed until at least the end of Friday. Let's have a look at how the impact of all this played out in this sped up footage. You can see all these planes were destined for Heathrow, but they all had to be diverted, meaning this was what the Heathrow arrival point. ṣùgbọ́n tán sọ kò mú kí ẹ̀yin èèyàn wa ìkàlẹ̀ ọ ẹ káàbọ̀ sórí ìkànnì wa mú kí wa lọ́tún lọ́sì àkú ìsinmi ẹ̀ní àkú iṣẹ́ takuntakun ṣe rí nǹkan kan lè ṣẹlẹ̀ nígbà tí true shutdown nísìnyí kí ló ṣẹlẹ̀ olúkálùkù gba kámú lóòótọ́ operation ti padà lálẹ́ yìí but ó máa take some days ó máa take some weeks cost yẹn kò tí lè sọ pé nǹkan báyìí ẹ jẹ́ ká fi wá ṣàpèjúwe fún ilẹ̀ Yorùbá ẹni tó bá ti subscribe sórí backup channel wa tá à ń pè ní Koikimedia backup channel lórí YouTube ẹ bá ti type Koikimedia ẹ kàn fi backup sí lẹ́yìn àgbéjáde èèyàn 54 ló ti subscribe responsibility tiwa ni pé ká ní backup responsibility ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ni pé kẹ́ lọ follow ẹ̀ torí ìjọ́ kan máa wà Facebook lè shut wa down but tẹ́ bá ti mọ ibi tí backup wa wà ẹ̀hún lẹ́ ń gbọ́ nísìn Heathrow gangan àwọn gan ní backup odindi Heathrow airport kò ní backup odindi Heathrow airport wọ́n wà in darkness for many hours odindi Heathrow airport nìyẹn wọ́n wà on darkness torí pé wọ́n ní backup láti alẹ́ àná wọ́n ṣe bẹ̀rẹ̀ sí fly ní alẹ́ yìí so tá a bá ní kẹ́ lọ subscribe kò ń ṣe torí nǹkan kan ju pé torí àǹfààní ara wa náà ni ok ẹ wo Koikimedia tá à ń lò nísìn ọ̀sẹ̀ méjì lọ ti suspended fídíò tó dẹ̀ suspended fún yẹn fídíò tó jẹ́ kó wà lórí social media ni kò ń ṣe fídíò pé àwọn kan bára wọn sùn kò ń ṣe pé èèyàn kan gbé ọyàn síta fídíò gbà tó pa àbúrò Ṣòwòrẹ́ ní 2 years ago láti máa pé 3 years nísìn òun ni bíi technology ló pick ẹ ní o bí èèyàn kan ló flag ẹ ní I don't know torí fídíò yẹn lọ ṣe pull wa down fún ọ̀sẹ̀ méjì ìdí tá a ṣe ń sọ fáwọn èèyàn wa nìyẹn ẹ lọ subscribe ọ̀fẹ́ kúkú ni ẹ sanwó fún ẹ lọ subscribe ẹ ní tẹ́ ẹ bá mọ líǹkì yẹn ẹ̀yẹn kọ typing nínú YouTube search engine Koikimedia ẹ ti mọ spelling Koikimedia kẹ wá fi backup sí lẹ́yìn backup yẹn is BACKUP backup àgbéjáde ẹ follow ẹ our life lórí ẹ báyìí nísìn àwọn èèyàn ti ń darapọ̀ wọ́n ń gbọ́ wa láti bẹ̀ so ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tá à ń sọ lọ ẹ̀yin aráàlú Ìlóbù àti Ìfọ̀n èmi ò mọ ohun tó ń fàjà láàrin yín èmi á kọ́ sọ pé agbára tẹ ní ẹ má ká fi bára wa jà irú àwọn agbára báyìí ló yẹ ká reserve fúngbà tí ilẹ̀ Yorùbá bá máa nídìí yín kò ń ṣe pé ká máa fi irú àwọn agbára yẹn ká máa fi bára wa jà kí là ń bára wa jà fún gbogbo ohun tó tọ́ tó yẹ ni bàbá Akíntóyè ń gbé ìgbésẹ̀ mú kí gbogbo èèyàn wa tẹ̀ ń darapọ̀ mọ́ wa mọ̀ fojú pa yín rẹ́ o ẹja sáré kí àwọn èèyàn wa yá wa Táíwò Kíkẹ́ Fásọmí mo kí yín Emmanuel Òjó mo kí yín Igwe James mo kí yín ẹ̀yin tẹ̀ darapọ̀ mọ́ wa lórí Instagram mo kí yín mo kí àwọn ìyàwó mi mo kí Ọlákúnlé mo kí ìyá wa Àbíkẹ́ Abe mo kí Mr. Gbádébọ̀ Olúwatósìn mo kí ta ló tún wà ń bẹ Mr. Fọlábí ìyẹn tẹ̀ ti bú mi lẹ́ǹkan náà ọmọ àlìbọ́n bastard àmọ́ ibi tí wọ́n ti wá bí àwọn Fúlàní ni tí yẹ ti lọ dó Fúlàní lórí burúkú àwọn ọmọ òfò
àwọn ọmọ tó ní nínú ilé wọn, àwọn ọmọ tó yẹ pé kò ní tọ́ílẹ̀tì nínú ilé ẹ̀, ó ṣe máa lọ sínú ṣáláńgá lọ yàgbẹ́ ni. Èmi tèmi ní WC, ẹlòmíì ọmọ tán pè ní WC, àwọn ọmọ òfò, àwọn ọmọ táwọn ọmọ bíi tí MTN ti fún wọn ní data tó fi wá ń wò wá. Mo kí bàbá mi Joseph Boboye, àwọn èèyàn dáadáa. Mo kí brọ́dà mi Adéwálé, èèyàn yìí kò ní bàjẹ́ fún ẹ pé mo máa kọ́kọ́ wá Nàìjíríà. Ó wà lára àwọn tó wá yọjú sí mi pé èèyàn yìí ní bọ̀bọ́ ìmẹ̀ kò ní bàjẹ́ fún ẹ láéláé. Nàìjíríà máa fàya ni, tó bá fàya máa fipá já, bó ṣe máa rí nìyẹn. Ògún Ṣẹ́gun, mo kí yín jàre. Àṣà àwọn orúkọ ńláńlá ni àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn. Tẹ́lẹ̀ tó bá sọ pé yàn Ògún, ìyẹn á máa sá. Nísìnyí gbogbo ẹ̀ ti wá yé gbogbo wa. Àwa ní ìran ọmọ aládé, mo kí ẹ. Àwọn tí lọ subscribe, ẹ bá lọ subscribe. Wọ́n ní intro gan ní backup, ẹ já gbọ́ news yẹn díẹ̀ sí. Àwọn ilé nísanwó ńláńlá ló ń sọ fún wọn nísìn. Inú òtútù lọ́wọ́ àbáyé lọ tí ń report. Iṣẹ́ owó wọn ló ń ṣe. I say, of exactly the kind of conversations that will go on long after the travellers today will hopefully safely get where they're going. Those conversations will continue. And we can hear a plane in the sky right now, can't we? So things are inú wọn dùn. Thank you very much. Kò gbọ́dọ̀ pẹ́. Ẹgbẹ́ tí prime minister náà máa fàyè lẹ̀ pé kí plane ṣiṣẹ́ lálẹ́. Normally plane ó ní time tó yẹ kó gbọ́dọ̀ land torí àwọn tó máa sùn. But nísìnyí wọ́n máa allow pé kí plane yẹn ṣiṣẹ́ overnight. But now nǹkan sọ ni pé plane tó yẹ kó gbé àwọn èèyàn ó ti wà scattered káàkiri gbogbo UK. So wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí lọ kó àwọn plane yẹn wá. So ìwọ tó ń sọ pé Tinubu máa ṣiṣẹ́, ó dáa nígbà tó bá ṣiṣẹ́ yẹn tán tó lọ kó gbogbo ibi tó yẹ kó nǹkan sí, kó ṣe institution, kó ṣe gbogbo ẹ̀, tóun bá wá lọ tírú àwọn El-Rufai bá dé àbí Ganduje àbí Atiku àbí Peter Obi, ṣe fi pé gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ. Mo kí àwa Sherifa Agbábíàká, ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí, mo kí ẹ o. Mo kí mọ̀mísí mi náà, mo kí Mr. Ọláwọ̀yìn, mo kí ìyàwó Cole, mo kí bàbá wa Shefiu Kọ́láwọlé, Mr. Wasiu Taiwo, Adam Ọlámilékan. Ó ní instead of them to enter the bush láti lọ bá Fúlàní jà, wọ́n fògùn dánra wọn wò. I'm sure pé àwọn èèyàn ti fi ògùn oríṣiríṣi wá fi dánra wọn wò. Àwọn ìlú méjèèjì tán bára wọn jà lọ́sùn yẹn. Àbẹ̀yìn ni o, àrọ̀yìn, ẹja dáwọ́ ọjà yẹn dúró o. Internet nísìn ò ní pé kọ́mọ Yorùbá kó Sudan. Ẹja gbọ́ ti Sudan ní nísìn. Ìjà ń lọ rẹpẹtẹ ní Sudan. Since then, tens of thousands of people have died, and more than 8 million have been forced to flee their homes. Ṣé ń gbọ́? Our correspondent Ogun ń ṣe nǹkan tó dáa. But nígbà táwọn olórí burúkú olóṣèlú ò bá gbọ́, ó máa ń dogun náà ni. Ẹja gbọ́ Sudan tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Hands up and triumphant, seizing back Sudan's presidential palace, an important symbol of power. Inside, remnants of heavy fighting against the paramilitary RSF. Now, the army's recaptured much of Khartoum's strategic center. Ẹ ṣáà ń gbọ́ journalist yẹn, inú Sudan ló ń wà o. Níbi tó ti ń jagun, èèyàn kan wá ní wọ́n fẹ́ ṣe night vigil nílẹ̀ Yorùbá, ìmọ̀ àwa jókòó sí London. Journalist lélẹ́yìí tó ń sọ̀rọ̀ yìí, ibẹ̀ ló wà báyìí. Ó dẹ̀ ti wọ veste, ó ti wọ press veste torí pé tó bá yìnbọn kó má bàa bulletproof ni. Èèyàn kan wá sọ pé yẹn journalist, ẹ rò pé iṣẹ́ kékeré ni journalist ni. Billion cost of the war. At this morgue, more victims of shelling. This time, a man and his wife. They were taking their boy to preschool. Mo kí Mr. Lawale Rahman. Ogun ń ṣe tó dáa. Ọlọ́mọ ajá rogun ni. Ìdí tí bàbá Akíntóyè sọ pé àwa Yorùbá ò ní ja ogun, but ọgbọ́n àti òye tá máa fi jàjà yìí, Elédùmarè á direct wọn. Ìdí tá ṣe ń sọ pé a need èèyàn kó jáde nígbà tó bá ti ní ká jáde fún ìṣọ́ òru night vigil. Torí pé òun la máa fi túra wa sílẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó possible nínú 2025 yìí. Ara impossibility òun náà ni lockdown tó ṣẹlẹ̀ ní London lálẹ́ àmì lẹ́ni. Ara impossibility. Koiki ṣá lè gba Yorùbá nation lọ́dún yìí. Ta ló sọ pé a lè gba lọ́dún yìí? Ṣé Tinubu máa support yín? Tinubu ò ní support yín. Mo kí Azeez Shakiru, ẹ káalẹ́ sà. Mo kí gbogbo yín silent listeners. Torí àwọn kan wà wọn fẹ́ comment torí nature iṣẹ́ wọn nílẹ̀ Yorùbá ní Nàìjíríà àtàwọn tó wà labroad.
bọ̀ wọ́n ń gbọ́ wa, wọ́n ń tẹ́tí gbọ́ wa. Mo kí gbogbo yín bàbá àgbàlagbà. Abdin Durma dug graves before the war. Now he does nothing else. The dead due also to a health system overwhelmed by conflict. Conflict ò dáa, but àwọn tó máa jẹ́ kí conflict ṣẹlẹ̀ òun làwọn olóṣèlú, torí wọn kì í gbọ́, wọn kì í gbà. To sleep until Journalist ní gẹ́ woman nísìn tó ń ṣiṣẹ́ fún BBC. Kò sọ pé torí ibi tóun lọ yẹn war zone ni ó lọ bẹ́ẹ̀. Àwọn ò tí jagun nísìn, a kò fi ṣe night vigil. Ìyẹn kan wá ní ẹ má wálé, àìṣe máa ní ká má wálé. Journalist lè mi máa wálé. Journalist máa ń káàkiri ni, you follow the story. The war and the wounds of this conflict will continue to haunt Sudan. Ṣẹ̀gbọ́, the wound will continue to haunt Sudanese capital. A coroner has found that a newborn baby died due to the gross failures of 3 midwives to provide basic medical care. Ṣẹ̀gbọ́, basic medical care. Basic medical care, ẹ má bínú, kò ń ṣe pé ẹ lè rí nínú Nàìjíríà. Kò possible. Níbo ló ti fẹ́ rí? Ta ló máa fún ẹ ní basic medical care? Gbogbo táwọn aráàlú òyìnbó tá à ń gbádùn lélẹ́yìí tẹ́ni ká máa bọ̀ ń lé. At every opportunity, Michael Buchanan reports. Ida Locke was just a week old when she died in November 2019. Ṣẹ̀gbọ́, a week old. Maternity staff didn't recognize she was in distress before her birth. Ṣẹ̀gbọ́. And failed to properly resuscitate her after Ṣẹ̀gbọ́. she was born. Ṣẹ̀gbọ́. Today, a coroner found there had been 8 missed opportunities to save Ida. The answers today will not bring our daughter back, but it will hopefully stop any other family having to go through what our family. It will stop another family from going through that. Ẹni tó ń gbé ní civilized country tó mọ̀ pé tí nǹkan bá go wrong, ẹ wo kéèsì nísìn láti 2019, ọmọ 1 week old baby tó bá jẹ́ Nàìjíríà ni wọ́n á tẹ̀tí jù sínú dustbin. Wọ́n ní àná tó lọ ṣe jigijigi kẹ́bí mi, because àmọ́ value of life. Àmọ́ value of life. Bàbá Akíntóyè dẹ̀ mọ̀ value of life torí ó ń follow template bàbá wo lọ́wọ́. Àwọn olórí burúkú làwọn olóṣèlú yín, ẹ má máa ní ká ṣàdúrà fún wọn. They are born bastard. Olórí burúkú ni wọ́n mọ̀ value of life. The hospital staff were being praised for their actions. One midwife would later describe the internal review she'd conducted as not worth the paper it was written on. Any concerns the family raised about their care were either ignored or rejected. Ṣẹ̀gbọ́. When you're deliberately ọkọ àti ìyàwó yẹn ló ń sọ̀rọ̀ nísìnyí o. 2019 eléyìí ti ṣẹlẹ̀ o. there needs to be consequences. Ṣẹ̀gbọ́. This former midwife at Morecambe Bay raised concerns about maternity safety in the months before Ida's death. Her bosses, she says, did not listen. It's a very defensive trust. Ṣé rí àwa tá ti gbé labroad yìí for a very long time. A lè wá gbé nínú system tí a lè máa complain, because tá bá ń complain ó máa dàbí ó máa kí ló dé. Mo dé Gbàgádà hospital, oorun gbòlà ni, oorun gbòlà bẹ́ẹ̀ tí yàn ṣe kú síbẹ̀, because ibi tó yẹ kó náwó sí wọ̀ náwó síbẹ̀. Ó lè làwọn olóṣèlú, owó tó yẹ kó fi ṣe medical wọ́n ti kó jẹ, wọ́n ti fi lọ ra ilé sí ibì kan, wọ́n ti fi tọ́jú àwọn ọmọ wọn, àwọn bíi Yàyà Bello. With families and ourselves. And this is what makes a civilized country different. Àwa náà lè wà civilized. Aláwọn expert tó ń bẹ nílé tó wà trained. Àtúwá láwọn tó wà níta tó wà trained tó máa wá darapọ̀. Tàjọ máa wá build a new country. Ṣé mọ̀ pé nígbà tí mò ń sọ fún yín nípa El Salvador, ìgbà tí mo wà lọ́dọ̀ mọ́mísì mi, ẹni tó bá gbọ́ Donald Trump nígbà tó ń ṣe press conference ẹ̀ l'Amẹ́ríkà lọ́sàn-án yìí, ó dárúkọ ìlú yẹn El Salvador tá a fi ṣe program láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí. Donald Trump mention ẹ̀, ó náà ń dúpẹ́ fún president wọn pé gbogbo àwọn criminal táwọn dá padà, ó ní kó máa bọ̀ àwọn aṣá wọn sẹ́wọ̀n. Ẹ jẹ́ n wò bí àmọ́ lè lọ rí fídíò yẹn. Mo ń bọ̀, ẹ jẹ́ n lọ sórí Sky News náà kí n kọ́kọ́ fi lọ wá. Ọmọ Yorùbá ẹ jọ̀ọ́, ẹ jẹ́ agbára wa kúrò lọ́wọ́ ìlú tó ń ṣe tiwa yìí, ìlú tó ń fìyà jẹ wá tí gbogbo wa dẹ̀ rí.
ọ̀nà àbáyọ kan ni pé ká kúrò ní Nàìjíríà kò sí àní-àní bẹ́ẹ̀. Bàbá Adébóyè ò ní sọ fún yín, ìyá àdúrà ò ní sọ fún yín, inú Nàìjíríà làwọn ti ń operate. Ẹ já gbọ́ story eléyìí náà, Soviet GDP tó kú àbí KGB dẹ̀ ni. Catastrophic nuclear exchange in the 1980s. Here's our security Má ní correspondent. láti lọ sí Sky News ni. Was this Britain's most valuable secret agent in living memory? Quite possibly, yes. Oleg Gordievsky was a KGB colonel in Russian intelligence. Yet for many years, he secretly informed for his handlers in MI6 and MI5. I'm of course a traitor against the Bàtẹ̀ ẹ̀kọ́ sáàchì Donald Trump ní àyà. communist system and supported by the KGB. I think you can make a good case that Oleg Gordievsky was one of the most important spies of the 20th century. His intelligence was able to tip off the West, not just to what the KGB was doing and thinking and what the Kremlin's plans were, but actually what they were doing before they actually did it. As the KGB resident in the Soviet embassy in Kensington, he was uniquely placed. He warned British intelligence that the Soviet leader, Yuri Andropov, was becoming increasingly paranoid, convinced the West was plotting him. Gbogbo yín náà lẹ́jọ́ ń ṣe jàre, gbogbo yín náà lẹ ní spy káàkiri. Mo ti rí ti Donald Trump yẹn, wọ́n ti kọ́ tẹ̀. Ẹ jẹ́ kí wọ́n lọ sórí, ẹ já fi BBC mi sílẹ̀. Ẹ má bínú pé mo gbójú jáde o. Èmi náà rọra ń lie down sí ibi táwa yìí náà ni. Ẹ já padà sórí YouTube mi nísìn. YouTube dá. Ẹ jẹ́ ká lọ gbọ́ Donald Trump. Èmi ò understand tá à ń sọ pé bàbá Akíntóyè fún wa lọ́nà àbáyọ. Àwa wá ní àfẹ́gbọ́n tí Tinubu fẹ́ sọ fún wa. Kí ni káwọn yé wa pẹ̀lú Tinubu? Tinubu ò rí ta yé wa rò náà. Bàbá Akíntóyè àtàwọn tó jọ ń ṣiṣẹ́ àwọn lórí ayé wa rò. Kò sí tó kan ayé wa pẹ̀lú Tinubu. Mo fẹ́ ká jọ gbọ́ Donald Trump. Ẹ já gbọ́. This was a news conference tó ṣe ní Oval 7 hours ago. Màá kàn máa pause láàrin méjì. A máa fi ṣe analysis náà ni. Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa ṣá? Ń bọ̀. Ṣé ṣá ń gbọ́ bó ṣe ń jáde dáadáa? Mo kí gbogbo ẹlẹ́ǹkan sí o. Ẹ bá ń gbọ́ wọlé share button. At least ọ̀fẹ́ ní ìwòsàn lọ́dọ̀ tiwa níbí báyìí. Ẹ̀yin náà ẹ bá mi gbọ́ wọlé share button. Tí nǹkan tá a bá ń sọ níbí báyìí tó bá make sense. Ẹlòmíì ò fi share program wa sórí timeline ẹ̀. Tẹ́ bá dẹ̀ lọ sórí timeline wọn, ẹ máa wonder pé ilé náà dẹ̀ náà ń bá wa ṣe Yorùbá Nation. Kí lẹ̀ ń bẹ̀rù? Kò sí nǹkan kan tẹ́ ká bẹ̀rù. Handle all of the student loan portfolio. We have a portfolio that's very large, lots of loans, tens of thousands of loans, pretty complicated. Mo kí bàbá Akíntóyè lẹ́ǹkan sí. Bàbá tó mọ iyì ìdí tí gbogbo wa ṣe gbọdọ̀ gba ara wa sílẹ̀ nísìn kí ayé wa lè ní ìlọsíwájú. So that tó bá tẹ̀ fi lọ sí Amẹ́ríkà wàá lọ pẹ̀lú passport tó ń ṣiṣẹ́. Torí Nigerian passport nísìn wàá ṣe lọ máa apply. Inú Amẹ́ríkà dẹ̀ ń dùn bí Nàìjíríà ṣe ń apply fún visa. Wàá fún mélòó kan, wàá deny àwọn tó kù. And handled by Health and Human Services. So I think that'll work out very well. Mo mọ bí tó ti sọ̀rọ̀ El Salvador yẹn, but àárín méjì inú press conference yìí ni. To do is get the students to get guidance from the people that love them and cherish them, including their parents, by the way, who will be totally involved in their education along with the boards and the governors and the states. And it's going to be a great situation. I guarantee that in a few years from now, I hope I'm going to be around to see it, but I think we're going to see a lot of it. I think that you're going to have tremendous results. You're going to have results like Norway, Sweden, Denmark, a lot of the countries that do so well. Ṣẹ́rí kò lè pe Nàìjíríà, kò Nàìjíríà sí lára ìlú tó máa pè. Idaho. Nígbà tó máa dárúkọ Áfíríkà nínú press conference yìí, lára àwọn tó ń ṣe terrorism, àwọn oníjàgídíjàgan, ó dárúkọ Congo, láwọn tó ń wá sí Amẹ́ríkà, ó dárúkọ South Americans, àwọn El Salvador, àwọn terrorists tó wá sí ìlú wọn. Ó kọ̀ dùn mí pé mo lè sọ pé bíi báyìí gangan ló ti sọ̀rọ̀ yẹn nítorí ọ̀rọ̀ tó sọ pọ̀ gan.
the states will be at the top of the list. They'll be. Ó ní báwo làwọn ṣe máa ṣí bọ́dà sílẹ̀ tẹ́nibọ̀dì máa wọlé tó máa jáde táwọn ò mọ irú èèyàn tó jẹ́. Anybody kọ́ máa wọlé ilẹ̀ Yorùbá. No identification. Àní we are one Nigeria. A kọ̀ wọlé bẹ́ẹ̀ ṣe ń sùn nísìn ní aago 12 fẹ́ lò ní Nàìjíríà nísìn. Oríṣiríṣi truck kan wọlé. Ẹlòmíì á gbé drug wọlé, wá kó prostitute wọlé, wá gbé cocaine wọlé, wá gbé ìbọn wọlé. Àmọ́ who is who? Kò sí border check, kò sí nǹkan kan. Everywhere tílẹ̀ bá ti ṣú ní Nàìjíríà báyìí, nílẹ̀ Yorùbá báyìí, ní South West, everywhere go dark ni. Àwọn ọmọ eré wo ló wà níta nìkan? Ó ga ọ́. Mo kí ìyàwó títí lọ láṣọ ẹ̀ka lẹ́mà. The likes of which nobody has seen before in terms of. Ẹ jẹ́ n fast forward there. Tòró sọ̀rọ̀ gan. So side ibi tí wọ́n sọ̀rọ̀ nípa wọ́n fi create a new fighter jet or something of such. So ẹ jẹ́ àgbọ̀ díẹ̀ bẹ́ẹ̀. Jaguar or Land Rover owner? Advert ẹ jẹ́ àjẹká advert yẹn lọ. Mo kẹ́yìn àwọn ẹ bá mi gbọ́ wọlé share button, ẹ bá wa like program, ẹ bá wa love ẹ. Ẹ dẹ̀ bá wa follow new YouTube channel wa tí à ń pè ní Koikimedia Backup. Koikimedia Backup. Ẹ bá wa tẹ̀lé, kẹ́ follow ẹ, kẹ́ subscribe. Torí pé ìjọ́ kan máa wà Facebook ó lè shut wa down. Àwọn platforms tó kù lè shut wa down. At least another one tún wà tó jẹ́ backup. So a jẹ́ YouTube mẹ́ta la ní. A ní WD àti ní backup. A dẹ̀ tún lọ Olayomi Koiki. Olayomi Koiki yẹn a kàn ń lò yẹn temporarily ni. Kò ṣe pé a fẹ́ máa fi ṣe live. Ìyẹn ká kàn máa fi upload àwọn videos nǹkan tó ń lọ káàkiri àgbáyé. Of temporarily nísìn a ṣe ń ṣe live torí pé Koikimedia wà shut down. Wọ́n ti block wa for 2 weeks. 1 week dẹ́ṣẹ̀ tán náà ni. So tí Koikimedia bá ti padà, àní máa lọ Olayomi Koiki mọ́. Ẹja gbọ́n kan tí wọ́n sọ níbí báyìí. Ẹ̀yin náà farabalẹ̀ kẹ́ gbọ́ báwọn ilé ṣe ń sọ̀rọ̀. So we can update and adapt at the speed of relevance, at the speed of technology, not at the speed of your hunters. This is more Air Force. This is more options for the president. We say as our mission in the United States Air Force is to fly, fight, and win air power anytime, anywhere. If you want to go anywhere, you have to have a platform that gets you anywhere. This provides the president options. If you want to go anywhere, you must have the platform. Ó fẹ́ succeed. Ó wá expect pé inú Nigeria ló ti máa succeed. Ó lè succeed inú Nigeria because Nigeria is a jungle. Because gbogbo template tí Nigeria fi operate fake ni. Gbogbo template tó create fún Nigeria, template pé kó má ṣiṣẹ́ ni, template ẹ yọra yín lẹ́sẹ̀. Template wà níbi iṣẹ́ kó máa sàsí ẹ kó má gba promotion. Template kí ó má ṣe the right thing fún yín. Ẹlòmíì chat ẹ fi ń jókòó nínú office ẹ̀yin civil servant. Kò ṣerú chat ló yẹ kẹ́ fi jókòó because torí back pain. Gbogbo yẹn ló ń factor nínú ìlú táwa tí ń ṣiṣẹ́ níbí báyìí. Kódà ẹni tó ń fọbọ́ gan self, ó lè yẹ time tó gbọ́dọ̀ dúró títí. Ó kò lè tọwọ́ bọ any chemical bí nǹkan kan gbọ́dọ̀ wọ gloves. Gbogbo nǹkan ló ní procedure. Computer tó ń jókòó sí, ó lè yẹ minute tó gbọ́dọ̀ fi jókòó síwájú ẹ̀. Torí ojú ẹ̀ because ó fi san compensation for anything. All these things is all possible. But Nigeria ò ní template yẹn pé kó lè ṣeé ṣe. Wọ́n mọ̀ ni. Ìyẹn lẹ́yìn wá ń sọ pé ó máa ṣeé ṣe. Báwo lè ṣe fẹ́ ṣeé ṣe? From the very one end, which is a quick response, and then we can get right back into fighting stance without a quick response. Bí Tinubu bá ṣe gbogbo ẹ̀ tán, a wá dá padà fáwọn northerners. Àwọn kan ní ẹ kó tẹ̀ fún wa ní restructure. Kí lẹ fẹ́ máa bá restructure fún nígbà tá a bá lè gba freedom wa? A ṣáà ti mọ meaning freedom nísìn. Bàbá Akíntóyè ní if we restructure, a ṣì máa wà nínú Nàìjíríà. A ṣì máa wà nínú Nàìjíríà. A fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. A fẹ́ gba independent country tiwa kó máa pè wá ní ọmọ orílẹ̀-èdè báyìí. Deploy troops that are going to take maybe months and cost more lives. We can be back in fighting stance and maybe we restore that deterrence. All the way to decisive victory as part of a joint force that is the most lethal and capable military ever known in history. That's what we provide now, and this allows us to provide it into the future. It's more deterrence, more capability.
It's what Easter strength looks like in the So future. it's a new fighter jet of a create. Òun ló ń ṣàlàyé ìyẹn máa yìí inú Oval Office. This was today o, Donald Trump press conference. Mo farabalẹ̀ gbọ́ nígbà tí mo wà lọ́dọ̀ mọ̀mísí mi. Ìyẹn mo sọ pé journalist àbá káàkiri àwa wá lọ mú kan wá fẹ̀yìn àfi relate mọ́ ọ̀rọ̀ Yorùbá nation kó lè ní meaning. Ibi tí mo sì fẹ́ lò gangan kò tí ì débẹ̀. Mo dẹ̀ fi mísẹ̀ mo ṣe ọ̀rá ń pọ̀sẹ̀ díẹ̀ díẹ̀. United States Air Force, let's deliver. Very much. Thank you, General. Would you like to say something? That's right, I'll just double check what the chief said. This He knows what to do. generational peace. Ẹ̀jẹ̀ ń fọwọ́ dẹ̀ díẹ̀. Exactly right. Ẹja padà sí bíbá ibi táwọn journalist ti ń béèrè Q&A lọ́wọ́ ẹ̀ gangan níbi tí ó ti sọ̀rọ̀ yẹn náà anyway gbogbo eléyìí. You're going to see whether or not you see anything, but we've given it. We're doing it with Dr. Martin Luther King too. They're preparing all of that. They're going to release everything. And àwọn tó pa JFK kí ló ṣẹlẹ̀ wọ́n ti release fáìlì yẹn ẹni tó bá ní time ẹ lọ wà lórí Google ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀ nípa báwo ni JFK ṣe kú. Àwa nísìn àmọ́ bí àti mọ̀ bí ṣórígbà tó àwọn Ọbásanjọ́ yẹn bá kú nísìn la máa tó mọ ẹni tó pa Bọ́lá Ìgè. Gbogbo wọn mọ ẹni tó pa Bọ́lá Ìgè náà. Wọ́n mọ ẹni tó pa Fúnṣọ́ Williams. Wọ́n mọ ẹni tó pa Délé Gíwá. Wọ́n mọ ẹni tó pa this ẹni tó pa that. But olúkálukú wọn dákẹ́. Ẹ̀rí àwọn bàbá òfò Bísí Àkàndé. Wọ́n ní ta ló pa ọkùn Bọ́lá Ìgè. Ó ní kó béèrè lọ́wọ́ èèyàn kan. Gbogbo wọn ló mọ̀. Òun ló sọ nísìnyí pé wọ́n máa release the file Martin Luther King náà. Ta ló pa? Irúkú wo ló kú? Ṣé kú ọmọ ènìyàn ni? Àbí gbogbo conspiracy ta ti fi mú sílẹ̀ pé báyìí ló ṣẹlẹ̀? This is the kind of government. This is the kind of ìrúlù tí ó yẹ ká máa ronú pé a fẹ́ wà nínú ẹ̀. Ìlú tí a máa hold àwọn èèyàn accountable. Ìlú tó máa ṣiṣẹ́. Nàìjíríà ò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ sá lóògùn kò lè ṣiṣẹ́. Wọ́n design Nàìjíríà pé kó ṣiṣẹ́. Òyìnbó tó gbé Nàìjíríà lé wa lọ́wọ́ wọ́n mọ̀ pé kò gbọdọ̀ ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ okay tí Nàìjíríà bá ṣiṣẹ́ kí lèmi àti yín máa jókòó ṣe labroad. Ìwọ tó fẹ́ jápa kí ló fẹ́ jápa fún? A wà lórílẹ̀‐èdè wa tó ń pè Nàìjíríà. A máa serve Nàìjíríà. Àdẹ́wà okay. But kò lè ṣiṣẹ́ because the foundation is faulty. Ṣèbí gbogbo iná lẹ́mọ tó ń pè ní foundation. Gbogbo àná la mọ tó ń pè ní foundation. Mo kí bàbá mi wà rí jìnnà ọdẹ káàbọ̀ sórí kan ni wa. So why are we deceiving ourselves? Why do we like to be told lies? We are being told lies. We are buying into the lies. Wá tún wá ní ká tún wá lọ dìbò ní 2027. Àwọn ọmọ Yorùbá dẹ̀ tún jáde wá ní tá a bá dìbò kí ló máa ṣẹlẹ̀ ṣé ká jẹ́ kí Fúlàní wọlé ni. Táwọn ẹgbẹ́ tí Gúnmi sọ. Onígbà tẹ́ bá ti dìbò that means pé ẹ ti confirm pé fẹ́ Nàìjíríà nìyẹn. A ní ká má dìbò ẹ fọ̀rọ̀ ìbò dídì sílẹ̀. A ní business pẹ̀lú ọ̀rọ̀ ìbò bá ṣe fẹ́ kúrò nílẹ̀ wa nísìn bá ṣe fẹ́ kúrò ní Nàìjíríà tá fẹ́ padà sórí ilẹ̀-èdè wa orí ilẹ̀ wa la wà a kò fẹ́ padà sórí ẹ̀ ni. Whoever else they want, I mean, we have nothing, we really have nothing to hide. We shouldn't have, when a lot of time goes by. But with the Kennedy files in particular, they were going crazy on them. I don't think there's anything that's earth-shattering, but you'll have to make that determination. In those, it's 80,000, it's actually 88,000, and we have some additional things, as you know, come out today. And for that, you can go to the offices and you can... 88,000 ní fáìlì yẹn. Fáìlì JFK yẹn. Do you know the meaning of 88,000 files? Mo kí ẹ̀yin yẹn wá. 88,000. Ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká jà fún right wa. Àní ká gbàdà, àní ká gbébọn. But ẹ jẹ́ ká jà
oríṣiríṣi ọ̀nà nìyàn fi ń jà. Ìjà kan náà là ń jà lọ báyìí, ìjà báyìí náà ìjà náà ni mídíà tá ń jà, ẹ̀yin tẹ́ ẹ̀ wá gbọ́ náà ìjà kan ni. Bọ̀ bẹ́ẹ̀ ṣe lè jẹ́ kí ìjà yẹn kó dá ni pé ẹ gbọ́dọ̀ sọ fẹ́ lòmíì. Bẹ́ bá sọ fún family tó bá disagree kò matter. Tó bá yá family yìí máa understand pé ǹtẹ́ sọ yẹn ó dà pé ọ̀nà wà níbẹ̀. Ká máa live in denial. A fẹ́ satisfy àwọn ìjẹ̀lú, àwọn tó rí tó yẹ pé tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé nǹkan tó dáa ni láti 1999 tá ti padà sórí democracy. Kí democracy náà ni Tinubu ń operate tó ń suspend the governor. Àtẹ̀gbọ́ pé governor náà pọ̀ nọ́dọ̀ Bayelsa nìyẹn sá lọ. Fubara wọn nọ́dọ̀ Bayelsa state governor ló sá lọ government house. Òun náà ti wà ọ̀nà exile. Òun náà ti lọ claim asylum. Ṣẹ̀rí ẹ̀rí ilé ayé bó ṣe rí. Ṣé democracy náà nìyẹn? Ṣé democracy náà nìyẹn? Odindi governor state kan òun náà tún sá lọ sọ́nà other state ó lọ claim asylum. Ṣẹ́yìn ò mọ̀ pé tí another president bá dé ó máa tún ṣe ju ilé tí Tinubu ń ṣe lọ. Ṣèbígbà tí Buhari lọ nísìn làwọn ọmọ Yorùbá ń sọ pé àwọn mísì Buhari. Ṣó yẹ kí ọmọ Yorùbá jáde lánàá ẹ̀ kó máa sọ pé òun mísì Buhari? So tí another president bá tún dé àtún máa sọ pé a mísì Tinubu. Tinubu tó terrible tó worst. Whatever you want to say. Everything is out there, totally open. Ṣẹ̀gbọ́n. Everything is out there in open. Stuff is available later on. N tó ń pè ní executive order ni. Executive order ni pé ẹ gbọ́dọ̀ release fáìlì kí ló pa JFK Kennedy. Kí ló pa? Irúkú wo ló pa? Ṣé FBI ló pa ni? Ṣáráàlú ló pa ni? Gbogbo fáìlì yẹn ó lọ sí 88,000. Àwọn kan ti study ẹ̀ nísìnyí. Àwọn kan iṣẹ́ tó máa ṣe títí tó máa fi verify gbogbo fáìlì yẹn tó máa wá gbé jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá Akíntóyè ti wá rí gbogbo fáìlì Nàìjíríà. Ìwọ ṣẹ̀ wá ń sọ fún bàbá Akíntóyè, bàbá 90 years old. Ìwọ tó ṣẹ̀ bí lánàá. Ìwọ ló ní ó mọ̀ pé ó ti kàwé dáadáa. Ìwọ náà ti ní PhD, ó ti ní masters. So ìwọ ló mọ̀ bá ṣe máa fix Nàìjíríà. Ìwọ ló mọ̀nà tí Nàìjíríà máa fi dá tó bá ní good leadership. Ta ló sọ fún ẹ pé ó máa rí good leadership nínú bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà pẹ̀lú template tó create? Bàbá tí ó ti rí gbogbo fáìlì Nàìjíríà ó ti gbé sẹ́gbẹ̀ẹ́, ó ti gbé síwájú, ó ti wò pé náà ọ̀nà àbáyọ ni pé ká gba ìlú wa, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kí a lè ṣe gbogbo ohun tó bá wù wá lọ́kàn ká máa fi pé ọlọ́jọ́ máa dé. Torí gbogbo àkókò máa kú níjọ́ kan. Olúkálukú ló kọ̀ máa kú ní different timing ni. Ìyẹn kan àwáyé má lọ òsì irọ́ ló pa. Ikú máa pa gbogbo wa níjọ́ kan. Ò bá sá lọ sínú wọlẹ̀, ò bá máa lọ jẹ kúkúdé, ikú máa pa níjọ́ kan. A kàn ń bẹ Ọlọ́run pé àwọn òbí wa tó wà láyé kọ́lọ́run fún wọn lẹ́mìí gígùn, kó pẹ́pẹ́pẹ́ sí wa lọ́wọ́. Àwa tí a jẹ́ tiwọn náà káwọn òbí wa má sìn wá. Àwọn tó ti kú kọ́lọ́run forí jì wọ́n. That's all. Ẹ̀yin lẹ́yìn wá ń bẹ̀rù. Àwọn ẹ má bú Tinubu. Àbógun fi pa Tinubu ni. Tàbí kíni kan? Ṣé Tinubu ò ní kú ni? Ta ni Tinubu? Ibo l'Abacha wà lénìí? Abíọ́lá nìyẹn. Ikú padà pa náà ni. Kò dẹ̀ ń ṣe kú lásán. Torí a mọ̀ pé wọ́n pa ni, wọ́n fún ní tíìmù ni. Tinubu. Ẹ bá rò pé tí a bá jáde fún night vigil, Tinubu kò ní ṣe jàǹbá fún wa. Jàǹbá tó máa ṣe fún wa kódà ájú ti èyí tí àwọn military máa ṣe fún wa. Ẹ má yẹ ká lọ múra sílẹ̀ dáadáa. Ká máa tanra wa. Èmi ò kúkú tọ́ra mi. Ẹni pọ̀ mọ́ Yorùbá ni. Yes, àsìkò tó yẹ ká jáde lélẹ̀. There's no doubt about it. Tó bá fi pa gbogbo wa kó pa gbogbo wa ká kúkú mọ̀ pé rẹ́kọ̀dì máa wà pé nígbà kan rí o. Wọ́n pe bàbá kan ní olórí burúkú Tinubu nígbà táwọn ọmọ Yorùbá náà fẹ́ gbà. Nítorí pé tá bá jáde tó bá pa wá, ikú máa padà pa òun náà ni. So kí la wá ń bẹ̀rù fún? So why are we scared of him? Why are we scared of him? So but ká ní sùúrù kí information kó jáde. Tó bá ti ní ká jáde. Ní tó bá wọn kọ́kọ́ gbogbo sójà jáde, kọ́kọ́ ọlọ́pàá jáde. It doesn't matter. Ìyàn ní mí pé kí Nàìjíríà máa break, ó máa padà break náà ni.
àwọn ọmọ ìjọ nísìn ti bẹ̀rẹ̀ sí ń bọ́ǹbù gbogbo pipeline wọ́n náà máa bọ́ǹbù ẹ̀dẹ́lẹ̀ tán ni kò dẹ̀ sí nǹkan tí Tinubu máa ṣe fáwọn. Mo rí fídíò Àsárídòkúbọ̀ pẹ̀lú àwọn boys ẹ̀ tó kó bọ́n gidi jáde. Èyí lè rò pé wọ́n pọ̀ wẹ́ jẹ́ kí sójà lọ àtáàkì wọn nísìn ibi tẹ́ ti máa mọ̀ pé wọ́n sínwín. Àwọn tó sì ń jẹ lára wọn nìkan ni kò ní support irú àwọn tó ń polo cause inú Nàìjíríà làwọn ti ń jẹ bọ̀ Àsárí nísìn ò jẹ mọ́ nínú Nàìjíríà Àsárí ń kan burúkú bó ṣe wà yẹn. Ẹja dìde ẹja àbèrè ẹ̀tọ́ wa right wa ni àbáyàn kankan jà ẹ̀tọ́ tá à ń béèrè fún inalienable right ni. Wọ́n ní Bọ́lá Tinubu state of emergency is a political coup d'etat and is not different from the Nigeria former military regime coup d'etat from 1966 to 1999. We should note that 2 former Nigerian military dictators served 16 years láti 1999 to 2023. So kí ọkọ máa expect pé Jagaban kò ní ṣe kankan. But we must also be prepared in our mind. Ẹ jẹ́ padà sọ́dọ̀ Donald Trump ní Oval Office níbi tó fi bá wa sọ̀rọ̀. You go over to the offices and you can have it immediately, and you'll make a determination. And on something else, these Trend A guys, because of your executive order, they are designated as foreign terrorists. Yeah. If ISIS or Al-Qaeda foreign terrorists were operating here in the United States, cops would probably be shooting first and asking questions later. And so what is the difference between terrorists, between somebody like an ISIS or an Al-Qaeda operative versus a MS-13 or Trend A or Agua? Well, these are people that focus on destroying people in their homes. They're not as international in that sense. They're a group of thugs. They come from Venezuela. They come from the prisons of Venezuela. They're very dangerous people, but they are so dangerous when the ó ti ń sọ̀rọ̀ lọ síbi tí mo fẹ́ ibi tí ó ń gbẹ́nu lọ nísìn area tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Àwọn criminals tó ń gbé l'Amẹ́ríkà ó ní no nígbà fún yín. Ìyẹn làwọn wá fi ń ṣàyẹ̀wò àwọn wá fi ń ṣàyẹ̀wò àwọn criminals ń bá wa gbé àwọn terrorists ń bá wa gbé. Àdéhùn fáwọn èèyàn pé terrorists ò lè máa bá wa gbé náà àmọ́ who is who. But because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan yé wọn a máa resolve problem yẹn a lè resolve ẹ̀. Nàìjíríà ò ní fún ní reason láti resolve ẹ̀. Ẹ jẹ́ àfi Nàìjíríà sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ẹ jẹ́ kí Nàìjíríà máa bá tiẹ̀ lọ. Ẹ fi Nàìjíríà sílẹ̀. Ẹ jẹ́ ká gba Yorùbá country tiwa. Mo fẹ́ sáré lọ sókè but mo fẹ́ miss ibi tí Trump ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí because ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí gangan ni mo need. Torí ọpọlọ ń bẹ nínú nǹkan tó sọ ní bíbá mo ń bọ̀. Salvador, and I want to thank the president. He's a friend of mine. Jẹ́rìí pé mo ní parọ́ fún yín. Ó lè take time but n ti máa sọ yẹn ó máa mú jáde. Mo ní ó ń dúpẹ́ lọ́wọ́ president tèmi sì ń sọ̀rọ̀ ẹ̀ lọ́sàn-án yìí. President of El Salvador ìlú tó pé 7 million 6.3 million máa rí wáìnì mo ń bọ̀ ẹ jẹ́ sáré gbé kíní lọ sókè mo padà bọ̀ ṣe ti bá play mo pause ẹ̀ ní o. Nígbà tí mò ń sọ̀rọ̀ nípa El Salvador láàárọ̀ yìí èmi ò mọ̀ pé Donald Trump ṣì máa wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ mi náà ṣe sọ̀rọ̀ bàbá yẹn láàárọ̀ yìí ẹni tó bá follow program tá a ṣe láàárọ̀ yìí. Bàbá mi wà rẹ́sì ní Koiki ní 2023 tó sọ pé wọ́n máa jẹmọ yóò yà concerning Yorùbá ọ̀dẹ lóhùn ẹ̀wọ̀ dá mi lóhùn torí wọ́n attack mi ni ìwọ ló fẹ́ gbógun wá yàbàbà ibòbòbò ogun ìtìdí ní ìlú méjì bára wọn jà ẹ lọ wo fídíò yẹn ẹ sunkún fọmọ Yorùbá lálẹ́ yìí
táwọn èèyàn sáré tó ẹlòmíì ò rántí mú bra, ẹlòmíì ò rántí mú pátá ní ìlú Ìfọ̀n àti ìlú Bù tó ń bára wọn jà yẹn. àwọn tẹ̀ ká konu ká bá Fúlàní jà, wọ́n ń bára wọn jà, wọ́n ń sa ògùn síra wọn, wọ́n ń balẹ̀ ara wọn jẹ́. A lè sọ pé gbogbo eléyìí kọ́ ni ọ̀nà àbáyọ. Now ẹ jẹ́ kí n rewind díẹ̀ sí i. Tẹ́ bá lọ gbọ́ program tá a ṣe láàárọ̀ yìí, aago méjì lọ́ọ́ tí lò lọ́dọ̀ tiwa, so a ṣe wà ní 21st ìjọ Friday. Ẹ lọ gbọ́ program yẹn. Àṣé Donald Trump gan ṣì máa wá dúpẹ́ lọ́wọ́ president El Salvador. Kódà date of birth ẹ̀ mo ha sórí ni July 26, 1981, ọmọ 43 years old. Àbí ṣe 43 years. Èmi ò mọ ohun tó ń ṣàwọn èèyàn wa o, èmi ò mọ ohun tó ń ṣe wá o. Ẹ̀já gbọ́ tí Donald Trump ṣe sọ. For an Al-Qaeda operative versus a MS-13 or Tren de Aragua. Well, these are people that focus on destroying people in their homes. They're not as international in that sense. They're a group of thugs. They come from Venezuela. They come from the prisons of Venezuela. They're very dangerous people, but they didn't look so dangerous when the guards took care of the situation from El Salvador. And I want to thank the president. I want to thank ta ló fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. We can't be joking with our lives. Ẹ jẹ́ n sáré lọ Nàìjíríà. Ẹ jẹ́ a sáré lọ Nàìjíríà yẹn. Anything can happen because security ayé wa kò secure. Ọlọ́run ló ń ṣe security. Ẹjọ́ tó fi yẹn sílẹ̀. Ọlọ́run ò ní kí a má lo technology láti fi secure ayé wa. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yàn. Kò síná ẹ gbéra látẹ̀kọ́ ẹ̀ lọ sí Èkìtì, kò síná ẹ̀nà Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Ẹ tí mọ̀ nù galloping tẹ́ máa jábọ́ sí tí kò sí títì tí kò síná. Èmi experience ẹ̀ ni wọ́n sọ fún mi nígbà tá à ń lọ Èkìtì. Ìyẹn á sunkún fún àwọn tó ń rìnrìn àjò ní gbogbo àwọn títì yẹn pé wọ́n ti gbogbo títì ṣe bàjẹ́ báyìí. Àwa máa jáde, máa pariwo we have the largest bitumen. We have the largest bitumen, the second in the world. Kí la fi ṣe? Ṣé bitumen yẹn ṣé China ló yẹ kó máa kó lọ? Àwa need ẹ̀ wọ́n fi ṣe títì fún wa. Highway wọ́n fi ṣe. Rural road wọ́n fi ṣe. Tí bá drive ní gbogbo àwọn rural area ní London bíbá ní outside London, kódà máa ń prefer ju major highway lọ. Gbogbo ẹ̀ máa tẹ́ lọ ní. Everything will work. Kò o lè máa drive kó jáwọ́ galloping. Wà gbé mọ́tò jáde ní Nàìjíríà báyìí, gbogbo spinal cord ara mọ́tò yẹn máa tú kó tó débi tó ń lọ. Gbogbo ẹ̀ máa tú kalẹ̀ pátápátá ni. O gbọ́dọ̀ service mọ́tò yẹn kó bá tún máa gbé lọ sọ́nà that long journey. If not, ìkan náà àwọn èèyàn wá gan sef. Wọ́n pè mí láti Ṣakí, alága ọdẹ. Wọ́n náà gbé mọ́tò àwọn lọ sí ibì kan. Wọ́n ló knock mọ́tò wọn. Gearbox, wọ́n sọ̀rọ̀ 1 million naira nísìn. Nígbà tí títí ò bá dà. Nígbà tí mo lọ lé 2021 yẹn, àmà service mọ́tò lójoojúmọ́. Kò make sense now. Ìlú yìí 6 months ó lè má rántí pé nǹkan kan ṣe mọ́tò ẹ̀. Nígbà tí títí dà. Ìyẹn ló ṣe máa rá àwọn mọ́tò tó ti pẹ́. Ó tẹ̀ ní fídíò kan tí mo record. Old school mọ́tò. Ó dà pé mo wà ẹ bá lọ wo Ọláyọmí Kóìkì yẹn. Bàbá yẹn níjọ́ Thursday ni mo record mọ́tò yẹn. Very old school. Ó ṣì ń drive. Ẹ jẹ́ a gbọ́ bí Trump ṣe sọ nípa àwọn criminals. Wọ́n lè allow kí criminals máa wọ sí America tó kọ́kọ́ táwọn ọmọ àwọn ò ní lè rìn lọ́sàn-án, wọn ò ní lè rìn lálẹ́. Àwọn New Yorkers, àwọn ọmọ tó wà ní Texas,
tó wà ní Dallas ní California, àwọn tó fẹ́ jayé, criminal kan wá bá wọn sùn, á dó wọn, á pa wọn kalẹ̀, á yìnbọn fún wọn. Àwọn máa fi resources táwọn ò ní máa fi wá àwọn yẹn káàkiri ìlú. Ó bẹ́tà káwọn lé wọn kúrò ní ìlú kó padà lọ sí ìlú wọn. Báwo làwa ṣe fẹ́ lé Fúlàní nísìn? Ẹja gbọ́ bó ṣe sọ. Friend of mine, he's done a great job. Mo fẹ́ ká gbọ́ bó ṣe porúkọ again. El Salvador, mo sì dárúkọ bàbá yẹn ní mi. Asking questions later. And so what is the difference between terrorists, between somebody like an ISIS or Àwọn ilé nísìn journalist ń bi Trump pé kí ni ìyàtọ̀ terrorist àtàwọn gangs? Ọmọ ìyá kan náà ni wọ́n. Terrorist àtẹni tó terrorize yín, ọmọ ìyá àtẹni tó jẹ́ gang, ọmọ ìyá kan náà ni wọ́n. Ó dàbí kíyàn máa béèrè nísìn pé kí ni ìyàtọ̀ Boko Haram àti Lakaruwa? Àwa wí tán wá ní bandit, àwọn olóńpè ní bandit. These are full blown terrorists. operative versus MS-13 or MS-13. Well, these are people that focus on destroying people in their homes. These are people that are focused on destroying. Aláwọn kan wà wọ́n fi destroy wa, ọmọ Yorùbá dẹ̀ ní ká dákẹ́. Ìgbòho wàhálẹ̀ ti pọ̀ jù, kí ló dé? Lọ́jọ́ kò síbi kan. No, ṣé kó destroy wa kó pa wá tán? Torí orí ìtẹ̀yìn ò pé, torí tí yín ò bá pé, orí tàwa pé. Orí tí yín ò pé. Torí ẹ nífẹ̀ẹ́ Tinubu, orí yín ò pé. Ẹ nífẹ̀ẹ́ àwọn criminal politicians. Àwọn Gbénga Daniel. Àwọn tẹjọ́ ń gba tán fún yín ní pátápátá wá fún yín ní 1 million. Wọ́n rán yín lọ sí Mecca. Ìwọ gbọ́ ní London pé politician kan rán yàn lọ sí Mecca. Owó ààrẹ tó máa fi ṣiṣẹ́. Àbúrò mi kan tó ṣẹ̀ dé. Gbogbo pó dé sílùú yìí nísìn kò tí pọ̀dún méjì lára àwọn tó ṣẹ̀ jápadé lórí COS ni. Owó ààrẹ ló fi lọ sí Mecca. Owó ààrẹ, owó iṣẹ́ tó ń ṣe, ó towó jọ, ó sanwó, ó náà lọ fi dúpẹ́ fọ́lọ́run pé gbogbo òun ṣe fi rìnrìn àjò òun àtọkọ àtọmọ. Ọjọ́ délùú yìí ni, kò ń ṣe ọmọ mẹ́ta ló kó délùú yìí. Ọjọ́ wà nílùú ibà ṣe ń sọ̀rọ̀ báyìí. Ìwọ máa dúró pé kí olóṣèlú fún ẹ ní Mecca, àbí bẹ́ẹ̀ kọ́? Nǹkan burúkú tẹ̀ ní pé kẹ́ máa gba Mecca lọ́wọ́ olóṣèlú. Torí ẹ mọrú owó tó fún yín yẹn tẹ́ fi ń gba Mecca lọ́wọ́ wọn. Ẹ̀yin wá lọ síbẹ̀ lọ ṣàdúrà, ẹ wá náà àdúrà yín máa gbà. Ṣé ìwọ mọrú owó tó ń fún ẹ yẹn? Ṣé o mọrú owó tó kó fún ẹ tó fi ń gba Mecca lọ́wọ́ wọn tẹ́ ń gba Jerusalem? Ṣẹ́yìn ò mọ̀ pé owó tó yẹ kó fi tọ́jú mẹ̀kúnnù òun ló ń fẹ̀yìn tó fi ń fún yín ní Mecca yẹn. Ìwọ náà wá lọ wá ní èmi alájà mo ti dé lọ ṣe yín góòlù. Only these are people that are going to destroy the lives of Americans. Òun ò lè jẹ́ kó wà l'Amẹ́ríkà. Joe Biden ni mùgùnmù. Ó ti ní dementia. Òun no accept gbogbo nonsense yẹn. Òun ò ní gbà. Alien ni wọ́n. A máa deport wọn kúrò nínú Amẹ́ríkà ni. Ẹ jẹ́ follow nǹkan tó ń sọ lọ. They're not as international in that sense. They're a group of thugs. They come from Venezuela. They are groups of thugs. They come from Venezuela. They come from everywhere. They come from Nigeria. Ó dárúkọ Congo. Ẹ máa gbọ́ bí tó ti sọ̀rọ̀ Congo. Ibi tí mo fẹ́ lò gangan la ṣẹ̀dé. Ìyẹn la ṣe sọ pé journalist á máa káàkiri làkí ló ń lọ lágbàáyé. Ti àwọn news ìjà tó ń lọ ní Ukraine. After tó ti jà tí sójà ti kú, wọ́n ti bà nǹkan jẹ́. Wọ́n ṣẹ̀ wá fi wá sort it out lórí table nísìn. Ìyẹn la ṣe sọ pé tí ẹ bá ní kò lè lọ dìjà pẹ̀lú tiwa, tó bá lọ dìjà a ṣe máa padà sórí round table ní dẹ́. Kí ló dé ta ṣe fẹ́ jà? Why do we need to fight? Kí la fẹ́ jà fún nígbà tá a bá lè yanjú ẹ̀? But olórí burúkú àwọn olóṣèlú ò kì í gbọ́. Ó dìgbà tó bá di wàhálà àwọn á fẹ́ wá sá lọ. Ẹ̀ẹ́dẹ̀ lè sá lọ anywhere. Àjọ máa wà nù Nàìjíríà yẹn ni tájọ máa yanjú ẹ̀. Ẹ ní ṣoríire. Tẹ́ bá rò pé máa sá lọ anywhere, tẹ́ bá dá wàhálà lẹ́tàn. Ẹ ní lọ anywhere. Àjọ máa wà nù bẹ̀ yẹn ni. Torí à ń sọ fún yín nísìn. Ẹ rò pé lágbára, ẹ láwọn thugs. No, ìyẹn ò lè work lọ́dọ̀ tó wà lẹ́yìn. A máa kọ́kọ́ ṣe education. A máa fi gbogbo ọ̀rọ̀ Donald Trump, America, a máa fi gbogbo ìlú àgbáyé. El Salvador 6.3 million. Ayé wọn bẹ́tà ju gbogbo ọmọ Yorùbá lọ nínú Nàìjíríà. Gbóhùn sókè Trump. Venezuela, they're very dangerous people, but they didn't. Àwọn èèyàn wà dangerous ẹni kọ́ wá gbé l'Amẹ́ríkà.
òun ò lè gbà náà. Ẹ̀ tó bá dangerous tó bá wà nínú Amẹ́ríkà á máa ṣe jàǹbá ni, á máa ṣe fraud, á máa ṣe prostitution, á máa ta drug, á dẹ̀ máa ṣe jàǹbá fún ọmọ ìlú. Ṣèbí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Ṣé rántí pé mo ní arajà lọ́wọ́ àwọn ọmọ Ìgbò ní computer village? Wọ́n ti wá fún mi ní àbọ̀ léni. Àní Nàìjíríà kò ní da fún Nàìjíríà, kò ní da fún Nàìjíríà. Arajà 350,000 nígbà tó fún mi ní àbọ̀ léni, wọ́n ní wọ́n dá 270,000 naira padà. Mo wá ń béèrè pé kí ló dé, wọ́n ní ọmọ Ìgbò tó tajà, ó ní ó ń sọ fún family mi tí ó bá mi ṣe transaction nǹkan tara yẹn. Ó ti lọ, ẹ rántí ìgbà tí mo ti sọ pé kí n tó kúrò láfíríkà ni o láti dá product yẹn padà o. Èmi ti dé London padà ní something lọ pé 2 weeks. Ó ní wọ́n wá sọ fún pé number one, iye tí ó tà fún wa yẹn kọ́ ni ó kọ sínú register, pé so bó ṣe lọ náà nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ bá àwọn Ìgbò ṣe máa ń ṣe. Wọ́n ti ṣùrù bo brother mi yẹn. Pé na so e be na business now. Òun wá ń béèrè pé 350,000 ọjà tààrà, ẹ ṣe lè kó 270,000 fún mi. Bí ṣe bá ń sọ̀rọ̀ èèyàn mi, 270,000 la gbà padà o. 270,000 naira. So that means pé ọmọ Ìgbò yẹn ó gain lára tàwa lórí ilẹ̀ wa. Adẹ̀sọ́pá ní gọ́vnà. Gọ́vnà yóò ní ṣoríire ní Lagos State. Àti deputy àti gbogbo àwọn house of rep wọn ò ní ṣoríire tó lè ṣe òfin pé return policy láti wà ní Lagos State. Àwa wí tán wá ní Lagos is a city. Káwa padà wá rí káwa ra lé sí Lagos. Smelly Lagos. Àbí? Nígbà tí èèyàn rajà 350,000 tó ń kó 270,000 fún wa nínú Lagos State ń bẹ̀. Adẹ̀ ní gọ́vnà. Ṣé a gbọ́dọ̀ ní country tiwa kí ọmọ Ìgbò máa ṣe àràkárà lórí ilẹ̀ wa ká má mọ̀ tá máa ṣe fún? Ara ta ṣe ń sọ pé Nàìjíríà ò lè wọ́ọ̀kì nìyẹn. Ṣé 80,000 naira wá jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé? Ṣé wọ́n san salary 80,000 fún ọmọ Ìgbò yẹn tí òun gba 80,000 ní a month as salary? So ó jèrè 80,000 lọ́wọ́ wa. Wọ́n náà dẹ̀ ti ṣùrù kọ́ ti kóra wọn dé. Nìyẹn wá sọ pé but 350,000 ní product yìí, kí ló wá fẹ́ kó 270 fún mi? Pé bó ṣe máa ń lọ nìyẹn, pé product yẹn iye tí ọ̀gá ní káwọn ta kọ́ nìyẹn, òun lòun kọ́ fi tiẹ̀ kún. Eléyìí ń ṣe super story o. 270,000 la gbà padà nínú 350,000 and you expect me to come and live in that shit old country? Ní ṣoríire gbogbo ẹni tẹ́ bá ní ká keep Nigeria, ogun lákàyè máa pa gbogbo yín ni. Àwa ní country, a ní constitution, a lófin. Àjòjì kan wá wà nínú country yẹn. Wọ́n bí mi dá kí n rófin ìlú yìí. Wọ́n ì tí bí dáde mi dá ni mo sọ. Òrófin tó bá ti rófin ó máa pay compensation fún ni. Àdẹ̀sọ́pá ní àwọn house of assembly àwọn èèyàn ò ṣòfin pé gbogbo ẹni tó bá rajà nínú Lagos o return policy gbọ́dọ̀ wà within 30 days. Ọjà tààrà tó ti pé 3 days within 2 days ládàá padà. Ọjà 350,000 wọ́n wá fèmí ní 270 padà. Ìwọ́dẹ̀ ní ká wá jókòó sínú country yẹn kájọ máa ṣe Nàìjíríà. Àbádẹ́wé tán, stupid people wọ́n máa argue, wọ́n máa ṣe analysis òfò. Nigeria will be better. It's just that we have leadership problem. Ṣé Tinubu ló bà Nàìjíríà jẹ́? Ṣèbí Nàìjíríà ti bàjẹ́ kí Tinubu tó dé. Bàtà sọ fún òun kò gbọ́ torí selfish interest tiẹ̀. Ó fẹ́ ṣe tí Ọbásanjọ́ ṣiṣẹ́. Ó fẹ́ sọ fún Ọbásanjọ́ pé bí wọ́n ṣe lè débẹ̀ mí náà lè débẹ̀. Ó dẹ̀ ti débẹ̀ ní sójú ẹ̀ ti rí. Gbogbo tójú ẹ̀ fi mú nínú jungle tí mú báyìí nísìn. Ìyí dá sí ń sọ fún èèyàn wa. Ṣé ìlú yẹn ni wọ́n máa lọ gbé? Ìwọ tó ti gbé labroad wà lọ sílùú tẹ́ pé ìlú ìtẹ́ pé bó bá rajà òkè. Ara scooter fọmọ wa ní Ọmọdúà scooter yẹn ò tí pé 3 months. Ìyàwó mi wá rí kódà kó ti lose
èmi dẹ̀ rí níjọ́ tó lose yẹn èmi mo ti jáde mo fẹ́ lọ gbé wọn ní school mo á ṣàkíní ẹ̀ mo á kọ̀fí sí ó wá ní nǹkan tá a ṣe rà ẹ̀dẹ̀ kúkú mọ́ àwọn ìyá wa mo ṣáà rí pé ó ń tà láti fix ẹ̀ lánàá aṣọ ti package ó ti dá padà fún Agos ó ti dá padà fún Agos ìgbà tí mo kọ̀ pé ó náà ń lọ sí Agos mo ní kí ló fi lọ ṣe Lagos ó náà máa dá skútà yẹn padà ó ní kò ṣiṣẹ́ mọ́ ẹ̀wọ̀n náà wá fi dídà tọkùnrin ó ṣàṣe move ó ń lọ ń bọ̀ but screw kan ó ti loose lára ẹ̀ kí má tàn yín àti lọ gba tuntun lánàá èmi mo lọ gbé lánàá èmi ni mo lọ gbé tuntun lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti send a message sí pé tuntun ti wà available kó wá gbé before ọ tún máa fún wa ní time kó dé pé ó máa dá padà èmi mo lọ pick ẹ̀ so ó wá expect káwa relocate wá sí Nàìjíríà kí wọ́n rajà ká má lè dá padà ṣógun Fúlàní náà nìyẹn ìyẹn la ṣe sọ pé ogun tó ń bá Nàìjíríà jà ẹjẹ́ ajẹ́ kó máa bá tiẹ̀ lọ nígbà tá a bá gba country wa tán ta ní constitution tó bá bí anybody dá àtọmọ Ìgbò ni o àtọmọ Yorùbá ni o ìyẹn rajà ò dá padà àbí onú ò lè gbà ìwọ́gàn onídánwò ẹ̀wọ̀n ló fẹ́ lọ nìyẹn ó ń lọ ẹ̀wọ̀n nìyẹn bí àṣà prasista lọ́wọ́n ló máa ń ṣá wọn sẹ́wọ̀n ni tó bá gbé ní Benin Republic tó bá misbehave wọ́n ní ẹ̀wọ̀n ló máa ṣá ẹ sí ó máa wà lẹ́wọ̀n ó mo ti pẹ́ díẹ̀ lórí program ìbọn mo jẹ́ síbò jẹ́ kí ká gbọ́n kan tí Trump sọ ká lè tètè parí program kí mi lè lọ fẹ̀gbẹ́ lélẹ̀ lókè ìjàre. Dangerous when the guards took care of the situation from El Salvador, and I want to thank the president. He's a friend of mine. He's done a great job, but I just can't imagine that the Democrats are taking this issue where they want to have them back. You know, so now they have men playing in women's sports. They have transgender for everyone. They have open borders. They have all of their crazy policies. Ẹgbọ́n bó ṣe ń knock àwọn Democrats. All this their crazy policy. Tinubu bá ṣe tán nísìn, another person máa dé, á tún wá create another crazy policy. Or I think 95-5, not 90-10, okay? And their new policy is, let's bring Nicaragua back into our country. Let's bring the worst, these are the worst gang members there are. They Ẹ má bínú, advert fẹ́ wá. Worst, these are the Kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀kẹ́? Kí ló dé tó sá lọ? Àti gbọ̀tàn. Mo kí gbogbo èèyàn wa. Ẹ jẹ́ ká advert yẹn lọ. Ìyá wa Títí Lọláṣọ ní people wake up, Nigeria is a crime scene. A lè sọ jù báyìí lọ bá ṣe ń sọ lọ lójoojúmọ́ yìí. Kí ló ṣẹlẹ̀ kẹ́? Ọ̀dà pò tí kí ló dé tí ó ń skip? Kí ló dé tó ń skip fídíò yẹn? Oh my God. Àìtí gbọ̀tàn. Trump ò ṣe ń sọ̀rọ̀ lọ lọ́wọ́. Mo kẹ́yìn èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Ṣèyọrí la máa ṣe. sports. They have transgender for everyone. They have open borders. They have all of their crazy policies that are, I think, 95-5, not 90-10, okay? And their new policy is, let's bring Nicaragua back into our country. All right. On skip. Bring Nicaragua back On skip. So again, lọ phone mi kí n wo mo to our country. mo tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ on skip. Ó ń padà sórí fídíò tèmi instead of ẹ jẹ́ n lọ sórí YouTube látòrí phone mi. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú jókòó. To our country. Let's bring the worst, these are the worst gang members there are. They looked amazingly frail, though, by the way they were handled. It's very amazing. You know, they weren't, when they were in Colorado, cutting the fingers off a man because he made a phone call to the police. They seemed a lot tougher then than they did. Ṣẹ̀gbọ́n kan táwọn gangs yẹn ṣe, wọ́n gé ọwọ́ èèyàn kan torí pé ó ń report wọn fọlọ́pàá. Just like bí Fúlàní ṣe ń ṣe jàǹbá fún wa.
tá a bá wá report fún ọlọ́pàá àwa lọ́lọ́pàá tó máa wá arrest lórílẹ̀ wa lórí land wa táwọn èèyàn wa bá lọ report pé Fúlàní jẹ mí lóko kàkà kí ọlọ́pàá ṣe investigation kan mú Fúlàní àwọn tí Yorùbá tó lọ report yẹn ló máa wá detain tó bá tún wá mú Fúlàní wá gbé lọ sí Àbújá ṣé bá ṣe máa continue nìyẹn ẹja gbọ́ mọ́ nǹkan tí Trump ń sọ lọ. When they were having their heads shaved and they were in shackles. They're tough people, they're bad people. We don't want them in our country. We can't. They are bad people. We don't want them in our country. Ṣé rí ọ̀rọ̀ security ò ń ṣe tíyàn fi ṣeré rárá. Why do you want Fulani in your country? Why do you want the ọmọ Igbo in our country? Tamaraja tí kò lè gbà padà. Tó bá lè follow rules wa kó padà lọ sí ìlú wọn. Kò ń ṣe dandan. It's not compulsory. But nígbà tí kò bá sí òfin gbọ́dọ̀ wà ní àìsí òfin ní Lagos State ní àwa ṣe rajà 350,000 lọ́wọ́ ọmọ Igbo ó dẹ̀ fáwa ní 270 padà òun kọ́ ti 80,000 láì gbà láì fà ṣé òun lè lọ síbi iṣẹ́ kọ́ fún ní 80,000 in a month ṣé 80,000 wá jẹ́gẹ́ bí owó kékeré. So all these is the reason why ta ṣe sọ pé a lè allow gangs. We don't want gangs in our land. Trump ló sọ bẹ́ẹ̀ pé no a lè allow it. We can't let a judge say that he wants to get a like bíbá oní judge tí wọ́n vote fún àwa make a decision ní kò possible. Run for president. He didn't get much more than 80 million votes. And we just can't let that happen. It'd be so bad for our country. I won on the basis of getting criminals out of our country. I want on the basis to get criminal out of our country. Can President Tinubu push Fulani terrorists out of Yoruba land? Látijọ́ tí Tinubu ti di president nísìn. It's like pé more problem wà nílẹ̀ Yorùbá ju títẹ́. Ó rà nígbà tí ó tẹ̀ tí wá dé tiẹ̀ tí ó tún wá lé kàǹkà. Buhari látẹ̀rò kó worse. Àṣẹ Tinubu yìí máa wá terrible. Àwítọ́ ọmọ ìjáde ló ń fẹ̀ fún ló ń juwọ́ sókè ló ń jan lẹ̀bẹ̀ tó ń ṣe debate fáwọn tó bá lọ represent secondary school. My co-debater àwọn nìkan dẹ̀ ló ń debate fún rẹ̀. My father is the best president in the whole of Nigeria. Bẹ́ẹ̀ tó ti mu drugs. Not sure. Country that were let in. It was called unforced error. They were let in by Biden. They were let in by Biden. Only Biden ló jẹ́ kí gbogbo àwọn criminals wá sí America. Just like bí wọ́n ṣe ṣí bọ́dà lẹ̀ nígbà tí Buhari wà ń bẹ̀. Incompetently let in. Èyí tó yẹ kí Tinubu wá stop ẹ̀ ṣe ló káwọ́ sórí ọmọdé ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ilẹ̀kẹ̀ dé sí jáde díẹ̀ báyìí nísìn. Tàbá wí táwọn kan nìyẹn ẹ̀wọ̀n Yorùbá kì í sọ̀rọ̀ ságbàlagbà bẹ́ẹ̀ ọmọlúàbí náà kò ní dá ò ní sóríire wọ́n tó bá sọ bẹ́ẹ̀. Ògúnlákayé gbọ́dọ̀ pa ẹni. Torí pé tó bá jẹ́ pé dádì ẹ̀ làwọn tó pa lákùrẹ́ ìwọ ni máa sọ pé ọmọdé ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ̀yin ìkà. Torí tí Tinubu bá jẹ́ èèyàn tó dání kò gbọ́dọ̀ fún àwọn àmọ̀tẹ́kùn níbọn gidi àtàwọn ọlọ́dẹ àtàwọn gbogbo àwọn tó yẹ kó jà tọmọ bó ṣe ń jà dáadáa kó equip wọn kó caution gbogbo àwọn state governor ti south west pé tẹ́ ẹ̀ bá ṣe tó yẹ kẹ́ ṣe a máa deal pẹ̀lú yín ni ó dákẹ́ lọ síbẹ̀ ẹ̀yà sáré gbọ́ tó kù jọ. Biden incompetently let in and let in by incompetent Biden tó ti ní dementia. Millions actually, 21 million people. I believe it's 21 million. And that's not even including the gotaways, but these are rough people. Imagine 21 million criminals kó wà nínú ìlú kan. Ìlú yàn ní àlàáfíà. Ìgbà tí mo wà lọ́dọ̀ wọn sí mi lé ní à ń sọ̀rọ̀ pé láyé ìgbà kan àwọn èèyàn ti sáré lọ Jẹ̀bú àti lọ sí pátì. Ẹ tó bá máa lọ gbọ́dọ̀ ní kúkú dè lọ́wọ́ kí Fúlàní má bàa. Bàbá náà fẹ́ lọ jẹ kọ́kẹ́rẹ́
bí àbí tó ti fẹ́ lọ jọ kẹ́kọ̀ọ́ rẹ tó ń padà bọ̀ ní Fúlàní máa jí ẹ gbé. Brother wa ní Canada wọ́n ní best friend àwọn wọ́n kidnap ẹ̀ ní Kogi níjọ́ Sunday last week ó máa pé 1 week ní sí wọn tẹ̀ tí sọ fún mi bí wọ́n ti gbà sílẹ̀ ní ọ̀bá wọn ti san ransom ni o. Including the gotaways, but these are rough people. We want them out of our country. And I won the election based at least partly on that. And that's a big part, yeah? I don't know if you saw this. Tim Walz is now saying about Trump supporters, and forgive me, I'm just reading a quote from Tim Walz, I think I could kick most of their ass. Oh boy, he'd be in trouble. Is there any way to know? Well, he's a loser. You know, I mean, the guy's a loser. He lost an election. Àti gẹ́ẹ̀tì ibi tí mo fẹ́ lò gangan so ká wind down ká parí ètò yìí lálẹ́ ká padà síbi tá a ti bẹ̀rẹ̀ òun ni àwọn ìlú méjèèjì tó ń bára wọn jà ẹ bá wa pẹ̀tù sí wọn ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n ní Ìlúbò àti Ìfọ́n wọn níyàn bíi 20 ti kú tíyàn bá lọ wo báwọn èèyàn ṣe ń sáré ó kọ̀ yẹ pé kámẹ́rà mi wà on but mo fẹ́ wo bí a lè gbọ́ soundtrack ìyàn sunkún bí yàn ṣe rán àwọn ọmọ Yorùbá tó ń tu yàwó ìyàn kan wá sọ pé ogun ò tí ì dé ogun ti wọlé already wàláì ogun ti wọlé o ogun ti wọlé ogun ó ti wọlé kódà bí ṣe wá tún wá èèyàn kan tún wá comment níbi kan ní as I am commenting now another community Erin Osun have started war against Ilobo now. They are shooting gun now. Ajẹ́pẹ́ nìyẹn wà ní state yẹn, ó wà nínú community yẹn. This was, posted in the comment underneath my post. Ẹni ó as I am comment now, pé bóun ṣe ń comment báyìí. Erin Osun àwọn náà ti ń bá they have started war bó ṣe kọ́ nìyẹn against Ilobo. Kí ló ṣẹlẹ̀ kí ló dé then all the reason tó ṣe ń jà according to report kan tó wá tí mo rí wọ́n ní Honourable Lasun speaks on Ifon and Ilobo crisis. Can people just be sympathetic to the suffering of people of Ilobo and Ifon Osun State? ? Owani, this is an age-long problem of land dispute that has refused to go away. So in tó ń jà tó ń para wọn fún òun ni wọ́n ń jà lórí ilẹ̀. Mo kí Bishop Adesina easy mo kí brother mi ẹ kálẹ́ lọ́dọ̀ yín ní Florida. Wọ́n ní ìjà tó ń lọ tó di pé according to bá ṣe gbọ́ wọ́n níyàn 20 ti kú lénìí. Èyí tẹ̀ láwọn agbára tó tó yìí àfi bá Fúlàní jà àfi ń para wa kò make sense. Ẹ má gbàgbé backup channel wa ó ti wà on live máa wà lórí ẹ̀ tí Koikimedia bá ti padà a máa end live orí Ọláyọmí Koiki tá a máa ń ṣe àwa jẹ́ Koikimedia backup àti WD76 intro gan wọn ní backup òun ni ó ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ kó tó bẹ̀rẹ̀ sí activate padà lálẹ́ Ọlọ́run jẹ́ kí ti wá rí bẹ́ẹ̀ àwa ti ní backup so bí nǹkan kan bá shut down ìkan á máa ṣiṣẹ́ bó ṣe rí nìyẹn ẹ̀yin ni kẹ́ follow gbogbo platforms wa Koiki Àríyá show ogilótò sí live ojoojúmọ́ là wà live program ẹlẹ́nkejì tá à ń ṣe lé nìní kò easy bó kí la fẹ́ ṣe sí. Wọ́n ní this is an age-long problem. This is an age-long problem of land dispute that has refused to go away. I agree that the war and crisis is senseless and needless. My father's house has been burned this morning. Thank God everybody is alive. The burning is collateral damage. Sometimes, someday, and somehow, we will find a solution to the problem. Painfully, the Ilobu and Ifon Osho people are largely blood related. Do not mock us, be sympathetic. I spoke against calling for a declaration of state of emergency this morning when I was not aware that anything onward is currently going on back home. Nobody has run away anywhere. Refrain from making olórí burúkú lè máa jẹ́ o. So àwọn fídíò tá a rí yẹn ṣé wọ́n parọ́ ni? Ó ní nobody has run away.
ó ti parọ́ bíbá olóṣèlú nìyẹn ó ti ń sọ̀rọ̀ tó dùn bọ̀ látẹ̀ nǹkan ibi tó sọ̀rọ̀ dé nísìn pé nobody has run away àwa rí evidence video people are running away the Ilobu and Ifon-Osun people are peace loving people kí ló wá ń para wọn fún ó wá ní those igniting the fire of war from the two communities will soon be fished out and made to face the wrath of the law olórí burúkú ni politician tó ń sọ̀rọ̀ yìí bomb bastard iná máa lé ní olórí burúkú ni tó bá ń ṣe olórí burúkú ó bá ní kán wá arrest Koikimedia náà it is just a war on a age-long dispute ṣó jẹ́ kí ogun wà nílẹ̀ Yorùbá ẹgbọ́rọ̀ tó ń sọ Bishop kílẹ̀ ń sọ bẹ́ẹ̀ yẹn ní Ilobo is where former military chief Lagbaja hail from. Ghost of Lagbaja is haunting Yoruba land since Yoruba leaders are aware of his death. Ṣé tó lóbi tí Bishop tún gbọ́rọ̀ lọ́ba ẹ̀ nísìn Bishop ní Koiki Ilobo yẹn ibẹ̀ ni Lagbaja ti wá. Fúlàní dẹ̀ ló pa Lagbaja wọ́n dẹ̀ jẹ́ kó rókò Lagbaja because ó yẹ kó ẹ mọ̀ pọ́nmọ́ Yorùbá ó yẹ kó rókò yẹn ni but military jẹ́ kó rókò yẹn wọ́n gbà mọ́ ọ family lọ́wọ́ ìjàmbá ti ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá mo tẹ̀ tí ń gbádùn ọ̀rọ̀ politician yẹn lọ bó ṣe ń sọ̀rọ̀ àfìgbà tó wá ní ẹ àwa kan là ń create tension ṣé èmi mo ní kọ́ kó bọ́n jáde kọ́ kó oògùn jáde kọ́ máa fi para wọn ní Ifọ̀n àti Ìlobù èmi jẹ́jẹ́ mi lèmi jókòó sí bíbá ó wá ní kò sí fídíò pa àwọn èèyàn sá lọ mo tẹ̀ ti gbé yẹn sílẹ̀ jẹ́ ń lọ play àwọn fídíò yẹn kákọ̀ gbọ́ soundtrack ẹ̀ka tó máa lọ mo kí gbogbo yẹn wá life lẹ́sìn wò lọ́wọ́lọ́wọ́ èyí ní 21 oṣù kẹta 2025 kò àwọn máa ń fẹ́ láìkí rẹ́kọ̀dì wà nínú program wa mo kí Omeyo mo kí gbogbo yẹn tẹ̀ ń bọ̀ ẹ gbọ́ fídíò yìí nísìn ẹ gbọ́ bárakùnrin ṣe sọ̀rọ̀. ẹ wo ilé ayé o ẹ wo bó ṣe jó lálálá ẹ wo ná lórí complex tuntun ṣètìrí iná lálálá lórí complex tuntun tó ń ṣe kọ́ ẹ wo ilé ayé èèmọ̀ ṣẹ́ tí èèmọ̀ tún mọ àwọn olórí wa èèmọ̀ tún mọ wọn o kò tí túmọ̀ kankan wọn ò ní túmọ̀ kankan ajá sọ tọrọ fúnra wa wọn ò ní túmọ̀ rárá èmi ní túmọ̀ wọ́n ti wó lọ́wọ́ kọ́ mọ̀ dẹ́ntì wọ́n mọ̀ dìbò nǹkan kan tí wọ́n wà nǹkan sí sínú ìlú wípé nǹkan báyìí ni tó bá ti ṣẹlẹ̀ o nǹkan báyìí wọ́n lè fi kọ́ fara wọn o ẹ̀wọ́n fi àwọn ọmọ ẹ̀fẹ́ àwọn ọmọ ìlú ẹ̀fẹ́ ayé wọn ẹ̀mí wọn jata tóka ajá sọ tọrọ fúnra wa nǹkan tẹ̀ ń sínú ìlú kò dáa ajá sọ tọrọ fúnra wa kò dáa ẹ wòlé ayé nẹ̀sìn ṣọ́ọ̀bù àwọn tí wọ́n fẹ́ mú ara wọn ẹ̀mí ara wọn fílẹ̀ ẹ̀yin ò rí nǹkan kan gidi sí rárá níbi òkè báyìí ọ̀ya èyí àìtètè rárá báyìí àwọn tó jẹ́ kẹ́kọ̀ọ́ jùlọ yín ohun ò tó yìí nínú yín bẹ́ẹ̀ ẹ wo ṣọ́ọ̀bù ẹ wo ilé epo ẹ wo nǹkan tẹ̀yìn àwọn olórí wa nínú ìlú òsè kò dá ẹjá sọ tọrọ fúnra wa ẹjá sọ tọrọ. ẹja lọ gbọ́ the next video tó lórí burúkú politician wa sọ pé kò rí bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ṣébi ni mò ń parọ́ mọ́ àwọn ará Ìlobò ẹ̀gbọ́n ẹtúgbọ́ tẹ́lẹ̀ náà sọ. wọ́n ti jó everywhere gbogbo building wọ́n ti jó everywhere. You can see my brother àwọn tó wò mí lọ pẹ̀lú orí ẹ lọ sórí X nìkan pè ní Twitter ẹ rí fídíò yẹn níbẹ̀ ọ̀dà ó ní ẹkú iṣẹ́ o ẹ gbọ́ ọ̀nà ilé ìwọ ti jólè gbogbo bàbẹ́ ẹ̀ the next video yìí tẹ bá rí àwọn èrò tó ń sáré lójú títì ẹ farabalẹ̀ kẹgbọ́n kárákùnrin sọ. ṣé gbọ́ àwọn èèyàn sá lọ ní o lójú títì. ṣé gbọ́ wọ́n yìnbọn direct. Okay, life and direct. Ìlobù ti tán. Ṣẹgbọ́ ṣe fẹ́ para tán ni. Kí ló dé? Ẹ ṣàánú wa. Ẹ bá rí àwọn èrò kan ṣe ń sá káàkiri. Ẹ ṣàánú wa. Ẹ fẹ́ pa wá tán ni. Àwa wí tán olórí burúkú politician mo sọ fún pàwọn politician wọn ò ráyé wá irọ́ máa báyé wọn jẹ́ ni ẹ̀yin yan wá bíṣọ̀pù ní nígbà tí wọ́n ró òkú Lágbájá lẹ́yìn
They don't need to touch the corpse to have control over the dead spirit. Since he's an indigenous person, his spirit will respond. Okay, one ní láti rí body. Bàbá mi wà original. The Fed agent handle the open grazing with fire exchange. So what about ní òfin lọ máa disturb àwọn èèyàn níbi tó ti ń ṣoko ní Amẹ́ríkà, wọn náà máa fìbọn fọ orí ẹ̀ ni o. Mr. Davidson ní Ogunlákáyé ló máa pa gbogbo àwọn olóṣèlú. Mo sọ pé àṣẹ o, àṣẹ o. Tó ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ara fi sílẹ̀ báyìí. Wọ́n náà ń pè bẹ́ẹ̀ ní Bondi Ranch standoff. Tó bá ti sọ pé Bondi Ranch, má débẹ̀ o, ìbọn ló máa fi yọrí ẹ̀ kalẹ̀. Mo kí gbogbo èèyàn wa tí ẹ tún darapọ̀ mọ́ wa. Mo rò pé àtújọ kọ́ ẹ̀kọ́ bíi méjì mẹ́ta. Lóòótọ́ gbogbo platform ló ní bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Bí èmi ṣe mọ̀ gbé kalẹ̀ ni mo gbé kalẹ̀ yẹn. Tó bá tẹ́ yín lọ́rùn, kò sí ní ta máa ṣe sí. Tó bá tẹ́ yín lọ́rùn, ẹ bá wa subscribe, ẹ bá wa share. Lórí ọ̀rọ̀ ìgbà wo ni gbogbo nǹkan tó kù máa jáde, àwọn tó ń tó ètò, èyí tẹ́ ẹ máa ṣe ni pé ẹ dáwó sínú ẹ wá ọ̀ràn mìíràn, ẹ sọ́pọ́tì gbogbo ohun tó máa lò fún logistics. Ẹ wá má gbàgbé iléeṣẹ́ tiwa náà ẹ ràn lọ́wọ́. Mo kí gbogbo èèyàn wa. Èmi náà, okay, it's a documentary. Okay, Bondi Ranch standoff. Okay, màá wò. Ṣó wà lórí Netflix? Bondi Ranch standoff. Ọ̀dà. Màá try láti wò bó kò ṣe lálẹ́ ẹ̀wọ̀ bí ṣe wà báyìí léṣe. Ọ̀nà ọ̀bà. A ti jẹun, a ti ṣe gbogbo ohun rẹ̀ ló kùn báyìí. Ọ̀ràn yẹn la máa sun gbogbo èèyàn wa o. Ọlọ́run ní fi wá sílẹ̀ o. Àní ṣàṣetì o. Gbogbo àwọn tó ń dààmú ilẹ̀ Yorùbá, Ọlọ́run á dààmú yín o. Ọlọ́run á dààmú yín o. Bẹ́ẹ̀ ṣe ń dààmú gbogbo ọmọ Yorùbá. Mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin sisters mi. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń tẹ̀lé wa. Okay, ó wà lórí YouTube. Okay. Ẹ jẹ́ n ra type ẹ̀ nísìnyí torí mo lè máa lọ rántí mọ́. Ẹ jẹ́ n gbé sórí YouTube báyìí because this ti bá ti fi sí bá wà nínú history mi. Kọ́ bá ti pajú dé báyìí, Ìjẹ̀bú Òde ni màá ti dìde wàláhì. Tí màá lọ máa jẹ kọ́kọ́rẹ́ níbẹ̀. Tẹ̀tí mísì kọ́kọ́rẹ́ bí wèrè. Kí lẹ pé lẹ́ẹ̀kan? Bondi Ranch star. Okay, mo ti rí. Bondi Ranch standoff exclusive. Tẹ̀tí pẹ́ díẹ̀ 10 years ago. Okay. Wow. Ṣé pé àwọn eléyìí Nevada Ranch fight federal ẹ jẹ́ gbọ́ bó ṣe jáde lórí CBS ní 10 years ago. Away a rancher's herd and tensions are running quite high. Terry Okita is in Bunkerville, Nevada. That's about 80 miles rather, northeast of Las Vegas. Terry, good morning to you. Okay. Good morning. Wọ́n náà dáràn. Someone commented that. Wọ́n náà dáràn pẹ̀lú àwọn Fed. Abájọ tí Trump ṣe ní gbogbo wọn ló máa lé dànù. Àwa dẹ̀ fi tiwa fi ń ṣe ayọ̀yọ̀. Ẹja gbọ́ bó ṣe lọ. Wọ́n ní 10 years ago ṣé gan bàbá Waris Jinadu. Bundy says the land that I'm standing on right now has been in his family for generations, since the 1870s. And in his mind, he's not just fighting some unfair fees. He's fighting to keep Uncle Sam out of everyone's backyard. Tensions reached the boiling point earlier this week. Get out of here, you coward! After simmering for years in a Nevada turf battle, pitting rancher Cliven Bundy against the federal government. We haven't lost this battle. We're just barely beginning. U.S. Rangers are rounding up Bundy's cattle, claiming he has been illegally grazing his herds on 600,000 acres of federal lands for 2 decades. The Bureau of Land Management, or BLM, says Bundy's... ṣàlàyé fáwọn èèyàn wa torí kò ní yá àwọn èèyàn torí sometimes bó ṣe ń sọ̀rọ̀ yẹn lómi imú ló máa fi ń sọ̀rọ̀ ní bíbá ẹ̀ nígbọ́n tó ń sọ kémi kọ́kọ́ ṣàlàyé wọ́n ní àwọn cowboys àwọn tó jẹ́ ọmọ nílẹ̀ àwọn tó nílẹ̀ so wọ́n bá àwọn tó ń pè ní Fed yẹn gbé dàbí tábà ní bí àwọn DSS tọ̀dọ̀ tiwa so stand off pé ẹ kúrò lórí ilẹ̀ wa àwa lá nílẹ̀ yìí overgrazing agent Kato ṣe kọ́ sí bíbá. A Nevada rancher and the federal government are in the midst of a tense standoff. The government claimed that the Cliven Bundy cattle is illegally grazing on federal property, okay? But the Bundy maintained that the land has been in his family since 1870 and he doesn't intend to go quietly.
lọ́ bá gbé Jagamu síta. Ìmọ̀ like America fìbọn fọ́ra wọn lórí ni. Ẹja padà gbọ́. Paid land use fees total over $1 million. Bundy says he doesn't have to pay because he has no contract with the federal government. Ẹ gbọ́, ó ní àwọn bàbá ńlá òun ló nílẹ̀, òun ò dẹ̀ ní sanwó kankan fún federal. Tó bá dẹ̀ wá máa yìnbọn fún yín ni. Èmi ò gbọ́ lè rí ìṣẹ́rí pé mo ṣe sọ pé àwọn ọlọ́pọlọ lájọ wà lórí program. Àwọn tó ní làákàyè. The money's not the deal. The cows are not the deal. It's freedom and liberty and Ẹgbọ́, access. freedom and liberty wọ̀ kí n ta lójú ẹlẹ́gba. Gbogbo ajá a máa jà fún ni. Ẹ fẹ́ tí gbowó síwájú rọ́lẹ̀ pa, ìwọ náà máa lead níwájú, èmi náà máa tẹ̀lé lẹ́yìn. To our land and get rid of this abusive government. Two federal Abusive of government. Wọ́n pè bẹ́ẹ̀ ní Bundy Ranch. Bàbá mi Waris, ṣé ibẹ̀ yẹn ó ṣì ń exist báyìí ṣá? Ó tẹ̀sí máa exist. And this was 10 years ago. CBS News ló gbé news yẹn àtàwọn ọ̀pọ̀lọpọ̀ news. Wọ́n náà wọ́n ní kúrò, wọ́n náà wọ́n làwọn nílẹ̀. Ilẹ̀ ò ń ṣe tí yàn fi ń ṣeré lóòótọ́, but kò wọ́n ṣe pé kí ìlú méjì máa bára wọn jà. Wọ́n ní just imagine Yoruba land invaded by cow citizen. Àdẹ̀ pa wọ́n. Àwọn àti wá pa wá, àwa tó máa gbé yẹn wá sórí social media. A máa sunkún sábọ̀. As he has no contract with the federal government. The money's not the deal. The cows are not the deal. It's freedom and liberty and access to our land and get rid of this abusive government. Abusive of government. Fúlàní dẹ́ abuse ilẹ̀ wa. Ṣé rí pé ìyẹn la ṣe sọ fẹ́yìn tẹ́ wà lé pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ tó nípọn gidi ni. Yes, but the standoff. Ẹ ṣe gan fún ìtẹ́ fún wa lálẹ́ yìí. Inú mi tẹ́ dùn tí mo gbọ́, màá tún farabalẹ̀ lọ gbọ́ sí dáadáa. Mo mọ̀ pé èmi gbọ́rò pé bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́yìn nǹkan, mo mọ̀ pé nǹkan tó le tó yìí ni. Judges issued orders last year that if the 67-year-old rancher did not remove his cattle from the land, they could be seized. The seizure began on Saturday. Demonstrators have rallied to support Bundy, leading to an altercation with law enforcement officials on Wednesday when one of Bundy's sons was tased after kicking a police dog. Then they tased me again. Okay. And they put... Eléyìí yarí o. Ìbọn wà lọ́wọ́ gbogbo wọn. All the cowboys came from different places during the conflict. Ṣé gbọ́? Wọ́n wá support. Irú nǹkan táyẹ ká máa ṣe fúnra wa nìyẹn. Tó bá ti attack Ondo, Kára Èkìtì, gbogbo state kankan ká lọ síbẹ̀ ká lọ fọwọ́ kún wọn. Ìta fi ń bára wa jà yín ará Ìlúbò àti Ìfọ̀n. Èmi Ọláyọmí Kóìkì, Koikimedia ni mò ń sọ pé ẹ jọ̀ọ́. À ń pẹ̀tù sí yín ni. A mọ̀ pé wọ́n náà ọ̀rọ̀ tó ti pẹ́pẹ́pẹ́ ni, but ó ṣe é ṣe ká gbọ́ program wa. Àwọn ọ̀pọ̀ ogun wá sọ̀ṣun state o, but war ti wà ń bẹ̀. A lè parọ́. Honorable yín gan tó sọ̀rọ̀, ó ní war ni. Ó ní bọ̀ ká má escalate. Àwọn èèyàn sáré káàkiri gbogbo àdúgbò. Ẹ lọ wo fídíò yẹn lórí page wa tàti post ẹ̀. Ta ló máa ń tẹ̀ wọ́n? Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa. Kàgbéga, kàgbéga, kàgbéga Fálérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ kájọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ó rán ìrọ̀lá máa sun ọmọ kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá nation, no going back. Mo kí gbogbo àwọn tí wọ́n ń darí wa, adarí wa síbi tó dáa láìpẹ́ láì jìnnà. Ìwọ tó bá dẹ̀ ń dálẹ̀ movement, ilẹ̀ máa yọ ẹ́, ilẹ̀ máa mú ẹ. Kò bá jẹ́ mi náà ni Ọláyọmí Kóìkì, ilẹ̀ gbọ́dọ̀ mú mi, kó gbọ́dọ̀ yọ̀ mí. Kò bá jẹ́ ní of our media náà ni tẹ́ ń tan ọmọ Yorùbá, ilẹ̀ máa mú yín, ó máa yọ̀ yín. Kò bá jẹ́ ìwọ tí ò ń gbọ́ wa náà tó ń parọ́ pé ò ń ṣe Yorùbá nation, tó wà nínú group, tó ń gbé VN, tó ń gbé messages, tó ń gbé lọ bá àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀tá wa, ilẹ̀ máa mú ẹ o. Mo kí wa lẹ́ẹ̀kan sí o. Ó dàárọ̀.